that's why you pay téèyàn bá dàgbò tí wọ́n bá ń tune guitar wọ́n yẹn ó ti mú kí ẹ̀. And so it may not be very very necessary that pé the first performance báyìí kó jẹ́ pé ohun oníjùjù lè máa kọ́kọ́ gbọ́ ó lè jẹ́ ohun àwọn instrumentalist lè máa kọ́kọ́ gbọ́. Àtúndé orin bẹ̀rẹ̀ nìyẹn. Unlike nígbà tí Fuji bẹ̀rẹ̀ kò sí tempered instrument lẹ́yìn wọn ìlù ló wà lẹ́yìn wọn so kí wọ́n tó wá bẹ̀rẹ̀ it is only natural for kí ẹni tó máa lead orin yẹn kóun fún rẹ̀ kó kọ́kọ́ kó get balance ara ẹ̀ because tí wọ́n bá fail láti ṣe bẹ́ẹ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé láàárín 1 minute he might discover that pé ohun tóun fi bẹ̀rẹ̀ yẹn wà comfortable fóun ó máa ní láti change ẹ̀ be like bí ìgbà tí wọ́n bá modulate ni but involuntary modulation ni ìyẹn ló fi jẹ́ pé even gan nínú àwọn early records Fuji mi kò dẹ̀ I don't think it's limited to Fuji most those days nígbà yẹn yàtọ̀ sí jùjú you can't hear what I'm saying now in jùjú ẹ rí pé eléré á bẹ̀rẹ̀ orin nínú recording yẹn láàárín ìṣẹ́jú àáyá á kàn tún change ohun yẹn ni ó máa ń ṣẹlẹ̀ gan. Alájì Ọlọ́run fọ̀run kan yín lọ́mọ wúrà ló máa ń ṣe jù. It's true references wà nínú orin Àyìnlá dáadáa ohun tán bá fi bẹ̀rẹ̀ wọ́n bá ṣe bẹ̀rẹ̀ orin yẹn láàárín ìṣẹ́jú kan wọ́n lè feel pé kò comfortable mọ́ wọ́n á kàn ibi tó bá dẹ̀ lọ yẹn wá rí i pé yes wọ́n ṣẹ̀ṣẹ̀ wá máa ṣe ẹ̀ ni so maybe to avoid that ni Barrister ṣe máa ń lo style yẹn but again Fuji did not start just like that it didn't drop from the sky nígbà tí wọ́n ń jí wéré irú acapella yẹn náà ti wà ńbẹ̀ tó bá pè ẹ́ pé group yín ló kàn ara nǹkan tí ẹni tó jẹ́ leader tó fi máa jẹ́ kí àwọn other wéré groups kàn mọ̀ pé àwa gbáradì wá ní òun náà ni acapella yẹn náà máa fi bẹ̀rẹ̀ wọ́n gbé wọnú Fuji ni Barrister gbé wọnú Fuji ni and like I always will say àwọn musical forms Yorùbá tó precede wéré àti Fuji ara wọn ni rárá ìjálá ló wà so musical practice yẹn náà ni wọ́n redefine wọ́n refine títí wéré fi bẹ̀rẹ̀ títí Fuji fi bẹ̀rẹ̀ but basically nǹkan tí acapella ń ṣe ní Fuji ni pé for the leader of the group to get a strong hold of his voice because tí òun ò bá ti get ẹ̀ dáadáa àwọn tó máa bá gbérin náà wọ́n ní balance. so kò ń ṣe pé ó wà very important bẹ́ẹ̀ fẹ́ni tó bá lè get balance from the start ó wà good to go abi. which is very very rare. Like I said tó bá bẹ̀rẹ̀ bákan ó máa diverse síbò mi. but nísìnyí wọ́n ti ń master key wọn. Because the temper tuning musical instruments are there now. Ìwọ̀n tó káwọn gan tó play sí ẹ máa gbọ́ keyboard ẹ máa gbọ́ guitar ẹ máa gbọ́ àwọn yẹn gan akọ́kọ́ bá in fact àwọn gan akọ́kọ́ fún yín ní instrumental display kò ní ẹni tó fẹ́ lead orin tó dé bí tóní jùjú náà ni àwọn náà ṣe ń ṣe. Yes. all right away from that ọ̀dọ̀ yín ni mo ń bọ̀ nsìn ní I think early this year we are around March or thereabout ẹ sọ fún mi pé bẹ́ẹ̀ ṣe sọ ni màá ṣe sọ ẹ má bínú sí mi. irọ́ o mi ò bínú. ẹ ní pé tẹ́ bá gba orin Alhaji Wasiu Ayinde mu wípé ẹ máa sọ di nǹkan tí àwọn òyìnbó máa wò. bẹ́ẹ̀ ṣe sọ ní àti early this year wípé music yẹn Fuji ní lóòótọ́ wípé but ó ní àwọn element kan tẹ́lẹ̀ kó sí tẹ́kọ̀ àwọn òyìnbó wọn pé wò. now few weeks or few months back mo rí àwọn concert Burna Boy mo rí Adekunle Gold mo rí àwọn nǹkan tí wọ́n kó sínú music yẹn wọ́n á realize wípé báyìí pé nǹkan tí composer ń sọ nìyí o wípé music
Fuji music táwa use mọ́ ní ibi táwọn sọ pé Saheed Òṣùpá ni Wasiu Ayinde ni Obesere ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ipò ní àwọn element kan sọnù níbẹ̀ tó jẹ́ pé kò tí jẹ́ kó wọ international wọ́n dẹ̀ pé nǹkan yẹn làwọn younger guys yìí ni wọ́n kó sí so mo wá fẹ́ mọ opinion yẹn àti kí ni nǹkan tó wà lọ́kàn yẹn nípa Fuji music. Sherry, Fuji music is still compound music. Compound as in. Tí kò tó sì tuntun ó dẹ̀ tóbi gan-an ó dàbí omi òkun ni but àwọn tó wọ̀ ẹ́ bẹ́ẹ̀ nǹkan wẹ̀ létí bèbè náà wọ́n ti lọ deep wọ́n kàn wẹ̀ ní around ni omi yẹn kàn ya wá bá wọn lẹ́sẹ̀ bí òbí kẹ́hìn wà létí òkun kàn ya bá wọn lẹ́sẹ̀ èyí tó ya bá wọn lẹ́sẹ̀ yẹn ti wò pé omi ló tutù tó yìí pẹ̀lú iṣẹ́ tó ti ṣe wọ́n ti believe pé because wọ́n mọ̀ pé àwọn èèyàn gba ti Fuji ọkùnrin ń jó obìnrin ń jó but categorically tabanikawo nílùú òyìnbó gan tó ń lọ ṣé wọ́n ń play concert wọ́n máa organize hall fún wọn ni gigs ni wọ́n play Fuji music tabanika sọ dáadáa Fuji music dàbí orin ẹnkan tá lè fi wé l'African bí ó ní orin Yusundo ní Senegal Baba Mal Salif Keita ní Mali tí wọ́n jẹ́ kó lọ all over the world torí it's just like Fuji indigenous music wọn ni àwọn náà develop ẹ̀ débẹ̀ Fuji tóbi gan débi pé tí ọwọ́ bá ba Fuji kàn máa ṣe fi let me tell you something with Fuji kàn máa fi kí náà ń pè sí kàn máa play kí lórúkọ ẹ̀ sequence sí torí mo rí pé tí wọ́n bá fẹ́ kọ hip hop wọ́n fi Fuji kọ hip hop fine ó dáa but ibi tó yẹ kán lọ kọ́ yẹn kì í ṣe bí hip hop Fuji bó ṣe wà ní indigenous tó wà yẹn tọ́wọ́ bá bá bó ṣe wà yẹn orin tó ń kọ náà ló máa kọ gìtá tó ń ta gìtá tó máa ń ta yẹn kọ́ náà máa ta ṣó ti yẹ ẹ̀sìn gìtá tó ń ta yẹn kọ́ náà máa ta gìtá tó ń ta is like èmi ò tí ì rí gìtá nínú Fuji as a musicology mi tí ì rí gìtá rẹ̀ you understand me nítorí pé onífújì mi bá ń play gìtá sí kò mọ ibi tó wà. But àwọn tó ń play lẹ́yìn wọn wà experience. wọ́n wà experience but the same thing don play. Everybody the same thing don play. Is either can play makosa or can fi back. I think they are limited by resources. Thank you. Because Sherry, there is danger in over ká sọ pé making something elegant in overdressing a particular item. The danger there is that téèyàn ò bá ṣọ́ra wọ́n lè lose bí tán ti ń bọ̀. Tó bá dẹ̀ ti lose base sọ̀rọ̀ mọ́. It happened in Juju. I made some references. KSA wọ́n wà restless when it comes to creativity, and it got to a point where he was taking Juju to where we did not know in terms of the sound tí àwọn musical instruments wọn tí wọ́n produce. Kò ń ṣe fault wọn náà o. He wanted to satisfy the international audience. Sherry, there is something about habit when it comes to music. Tó ó máa ń die hard ni kíyàn tó pa èèyàn afẹ́ gbẹ̀mí ẹni tí ó tó ti imbibe habit yẹn. Tẹ́ bá wo, why do we still revere Juju of old better than Juju of today? They predicated it on simple platform, template rather. Template yẹn ni pé a máa fi musical instrument wa a máa fi introduce kí la fẹ́ kọ olórin á wá wọlé ẹ rí pé nǹkan tí wọ́n fi guitar ta yẹn ni olórin yẹn wá kọ. Àwọn ẹlẹ́gbẹ́ àgbẹ̀ wọ́n á fi harmony díẹ̀ sí parallel harmony. Tó bá ti ń gbé the first verse báyìí the next thing tẹ́ máa gbọ́ ni instrumental improvisation. Improvisation yẹn wọ́n dìídì mú wọ́n mọ̀ pé orí major scale làwọn ti ń play but most of their soloists were doing so on
minor parallel minor key the same key but orin wà lórí major improvisation wà lórí minor ó dẹ̀ dùn gan ṣé mo ó máa ń ṣe wá lára ẹ̀yin lọ gbọ́ àwọn orin tẹ́ ṣe kọjá even before kó tó di pé àwọn bàbá Paul Tao wọ kó tó wọ bẹ́ẹ̀ ni mò ń sọ o àwọn jùjú Tani Pẹ́pẹ́ Tani Àtàgbé àwọn jùjú board members àwọn jùjú gan nìyẹn àwọn jùjú gan nìyẹn kò sọgbọ́n tó lè dá ẹ lọ gbọ́ improvisation àwọn Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀ ẹ lọ gbọ́ improvisation most of those improvisations were done in minor key tó bá dẹ̀ tó ti fẹ́ padà tí olórin bá ti fẹ́ kọrin ẹ̀bùn àwọn náà fúnra wọn náà kúrò lórí pattern yẹn tí wọ́n tún change. nǹkan tí mò ń sọ náà ni pé nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí hail wọn and especially KSA bàbá yẹn wà restless ṣé instrumental kìíní ni ká sọ ni introduction ni ká sọ ni àbí ability to use it ó di pé nígbà táwọn international labels tí wọ́n ti ní interest nǹkan tó ó bẹ̀rẹ̀ sí jẹ́ kìíní fáwọn ni pé how do we raise it to we know in America they enjoy jazz. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan lọ́dọ̀ wa point tó mú jáde ó ṣẹlẹ̀ lọ́dọ̀ Chief Emisa Obi o nígbà táwọn òyìnbó kan fẹ́ wọ́n ti ń gbé wa lọ US ó wá di ọdún yẹn 1986 àbí 86 87 òyìnbó kan through Senator Kennedy ìyẹn láì ó lọ́ọ̀ Chief Emisa Obi gan wọ́n wá lọ company kan wá fẹ́ sign ní Chief Obi but wọ́n fẹ́ change orin wa gangan. Exactly. Gẹ́gẹ́ bí nǹkan tí Sulaiman sọ yẹn wọ́n fẹ́ change orin wa wọ́n wá fún wa ní orin tá a máa rehearse. àwọn náà mú orin wá. ṣé wàá ṣe. inú ẹ̀ láti yọ pàmpàdà pàmpàdà something like that. ó wà jazzy lọ. jazz náà mú wa fún wa pé ká lọ rehearse. Chief Obi ní wọ́n gbà. wọ́n làwọn ò fẹ́. o ti gẹ̀ẹ́dì sí owó tó dẹ̀ wà ń bẹ̀ owó tí wọ́n fẹ́ fi sign wọn gbà yẹn tó fẹ́ sign bá interview format gbà yẹn owó ńlá gan ni but commander wò pé kíní yẹn máa change. tó bá gbà you will satisfy them you will lose your base because your people are not used to that you cannot just wake up and expect people to start drinking jazz flavour in their ears nígbà tí a sọ pé a fẹ́ gbọ́ Òbí a fẹ́ gbọ́ Sunny so àwọn bàbá yẹn wọ́n try láti meet up pẹ̀lú yearnings àwọn ará ìlú ọba yẹn mo fi fẹ́ padà sí pé tẹ́ bá sọ pé ẹ gbọ́ sophistry nínú guitar Fuji ẹ lè gbọ́ o. there is a way tá a fi lè gbọ́. ẹ máa gbọ́. máa ṣàlàyé ẹ. ẹ máa gbọ́ sẹ́rí ẹ lè gbọ́ lọ́wọ́ tí wọ́n wà yìí. lọ́wọ́ tán wà yìí. sẹ́rí tẹ́ bá máa wá gbọ́ we are moving towards another genre. orí Fuji náà la ṣì máa ti gbọ́. orí Fuji náà ni sẹ́ orí Fuji náà ni but tẹ́ bá tú palẹ̀ dáadáa you have references to make that pé okay this is a Caribbean influence this is a jazz influence this is a Negro spiritual influence that is what we are going to get but it is still Fuji because by definition Fuji comprises of everything. now gẹ́gẹ́ bí tó sọ but wá rí i pé tí Fuji bá ṣe research ẹ̀ dáadáa apart from pé wọ́n ń gbé jazz wọ̀ gbé nǹkan wọ̀ wo Yusundo wo Saliu Keita tí a bá fẹ́ anytime tó bá fẹ́ anybody tó bá fẹ́ wọ international market ó ní láti infuse àwọn kankan sí tó máa yàtọ̀ kájẹ́ kékeré ẹ̀ rebrand but at the same time there are so many percussion here that lè tuta lè kó sí Fuji tí ò sí ń bẹ̀ tán dẹ̀ lù síbẹ̀ rí ní Nàìjíríà mi báyìí nílẹ̀ Yorùbá ń bí. ṣé nǹkan tó wà ní percussion Fuji ṣé kò sí pọ̀ tó. ó pọ̀ but tí mo sọ I'm talking èmi tó ń sìn nǹkan tí mi sọ ń pa Fuji now ni wípé kì í ṣe Fuji ìtàn lù yìí o sọ pé wọ́n lè lù 1 hour but mo ń sọ̀rọ̀ Fuji bíi 5 minutes track. ṣé ẹ make statement kan sìn ẹni kì í ṣe Fuji tó ń lù yìí. kì í ṣe ìlù tó ń lù yìí kì í ṣe ìlù tó ń lù mo fẹ́ sọ kì í ṣe gbogbo ìlù yẹn lọ ó ṣeé ṣe kí Fuji gan ṣe rẹ́kọ̀ kó má sí gángan bẹ́ẹ̀
Of course. You understand? Kó má sọ omele gan bẹ́ẹ̀. Mo ti ṣe Fuji track kan rí tí mo mọ̀ yọ because ibi tí mo lọ gan ni. talking drum kúrò. Mo ní version tí kò ní talking drum, mo ní version tí talking drum wà bẹ́ẹ̀ the same kiri mo kàn yọ ni o. Technically mo kàn yọ. Ṣé àwọn hip hop tán lo Fuji nísìn? Ṣé talking drum náà fi ń. No, before we even get to that one, you mentioned Adekunle Gold's concert. That concert, wọ́n ní violin session lọ́tọ̀. Ibi tí mo ń lọ gangan nìyẹn. Now, Adekunle Gold, what he did on stage was phenomenal. To me, àwa tá a ní orin tí ó lọ present bẹ́ẹ̀ yẹn, we should be proud of what he did. Àwọn tí wọ́n ní orin lára àwọn orin tó kọ, it should be a challenge to them. So my music can be presented this way. Ṣé because kò wá offensive because the basic ingredient tó wà níbẹ̀ ó dìímú. Ó wá wò pé okay, let us turn things around here. Wọ́n gbé orchestra bíi philharmonic orchestra. Wọ́n fi back here. You are talking about violin, viola, cello. That's an orchestra, symphonic orchestra, but not the full one really. But you can see what was happening. There is no way the white men will not have interest in seeing that because ó tún súnmọ́ heritage tiwọn náà. Èdè tó dẹ̀ fi ń kọ́ ó jẹ́ ti tiwa. If we are able to strike a balance like that, the sky will not be a limit. Yes, nǹkan tí Yusundo ṣe lọ nìyẹn. Ẹ lọ check Yusundo now. He's the richest musician in Africa. Check Google. Yeah, because I think he hardly stays at home. At all. He was always abroad. They won't appreciate music anymore. On play stadium in Europe. Mo ti follow Yusundo like 1986. Indigenous be Fuji yẹn ló dẹ̀ ń kọ. Yes. 1986 1988 wọ́n ṣe concert kan ní Wembley nígbà tí Mandela ń ṣe 70th birthday ní Africa òun nìkan ló lọ Wembley kún as a 1988 mo sọ yìí UB40 gbogbo àwọn tó Stevie Wonder àgbà wọ́n fi ń celebrate Mandela òun nìkan oṣù náà mú ní Africa bí ṣé you understand kì í ṣe pé èèyàn ò lè infuse òyìnbó kìíní sí Fuji tẹ bá fẹ́ kó tí o bá fẹ́ kí any music penetrate international o need a good producer tó ń gbá lórí ẹ̀ gan. Yes, music is a universal language. Yes, universal ni. So kò síbi tí èèyàn ti lè mú influence. Bẹ́ẹ̀ ni. You can take it from anywhere. So yẹn ló jẹ́ kí n sọ pé Fuji etí bèbè náà ti rìn wọ́n ti bọ̀ sí agbami tọ́ máa bọ́ sí agbami ó lè má jẹ́ generation wọn yìí o but mo wù mí kó jẹ́ generation wọn yìí. But bẹ́ẹ̀ mi ṣe ń wọ̀n sí mi ọ̀rọ̀ pé generation wọn ló máa jẹ́ o reason ni pé because àwọn tó wà ń kọ́ ẹ̀wọ̀n nǹkan tá ṣàkẹ́ ń ṣe nísìnyí Adekunle Gold wà ń bẹ̀ Burna Boy a part of even Olamide náà so ó dà pé gbogbo wọn ti ń embrace. so àárín tó ṣẹlẹ̀ ni pé Fuji ti sùn sẹ́ Fuji ti ní problem báyìí but wọn ò ní believe me. Kí ni problem? Ìrísí tó ń fi ní problem ni wọ́n ní problem gan wọ́n ti nail pósí ara wọn báyìí. ṣéyàn ò le jù. No, when you look at it musically ṣe bí genius ní ẹnu music now ẹ jẹ́ ká wò dáadáa okay fine wọ́n gba ti wọ́n fine ṣùgbọ́n táwọn bá sọ̀rọ̀ àwọn adìẹ life tí jùjú erase dànù àwọn náà ti ń dì pẹ̀lú jùjú náà but hip hop náà ti bẹ̀rẹ̀ sí dì pẹ̀lú àwọn náà àwọn ló need láti fún ṣòkòtò wọn káwọn náà bí hip hop ṣe gba bí yẹn káwọn náà gba bí báyìí kan yọ sí wọn pé àwa la ní bí báyìí torí pé wọ́n ti fi òǹkẹ́nu èsì láwa yìí wọ́n kó Fuji sínú èsì báyà wọ́n wá fún wọn ní volume 5 10 wọ́n kọ́kọ́ bá wọn fleet wọ́n ti kọ́kọ́ bá wọn fleet ibi tán bá sùn kó má sí ẹ̀fọn wọ́n ti sùn báyìí Fuji wọ́n ti hanrun báyìí I will explain it nígbà tí Fuji bẹ̀rẹ̀ a ní 20 star tó dẹ̀ ń rìn tí style wọn ò dẹ̀ jọra wọn sá. Stars 20. Style wọn ò jọra wọn. Style okay. Ìbà Alhaji Barrister Ọ̀run rè o wọn jọ bá mi Kollington Àyìnlá nígbà táwọn gbé gángan dé tí gángan pọ̀ gan tí wọ́n bẹ̀rẹ̀ sí táwọn gbé sakara ní gbogbo wọn lù later nígbà tí àwọn Fuji London náà lọ Alhaji introduce gángan
pẹ̀lú Àyànsọ́lá wọ́n change band yẹn completely gangan lọ bàbá Látíká bá mi Kọ̀lítì Àyìnlá àwọn yẹn wò pé ok àwọn náà bẹ̀rẹ̀ another gangan in another way wọ́n introduce bàtà wọ́n introduce jazz so pé Alhaji Kọ̀lítì ló kọ́kọ́ play keyboard nínú Fuji that was 1984 ọmọ Ghana kan ló play fún wọn gbà yẹn ìyẹn bẹ́ẹ̀ so kí n fẹ́ fà ní wípé Fuji wá bẹ̀rẹ̀ sí lọ nígbà tí Máyégún kéwà máa dé báyìí òun kàn ní òkè yẹn ìlú gangan ó kàn erase gangan yẹn kúrò ó kàn dá sakara padà ni that was Tala 84 ilẹ̀ tún bí títí gbogbo ẹ̀ tún lọ in another style tí ò jọ ti Alhaji Kọ̀lítì tí ò jọ ti Alhaji Barrister ìgbà yẹn Fuji ń ṣiṣẹ́ gan ṣé you understand àwọn oní Fuji tún padà sórí sakara ṣé o pé wọ́n develop music yẹn dẹ̀ ń lọ bẹ́ẹ̀ through rivalry and competition. Yes ìgbà tó yá ó di pé Ayuba jáde òun tó gbé style tiẹ̀ wá Obesere jáde style mi before Ayuba it was Shina Akande. Shina Akande jáde but tẹ bá yìí wo Shina Akande nígbà yẹn náà Shina yìí fẹ́ jọ Wasiu mo ń sọ nípa creativity àwọn style still jọ wọn lẹ́sọ̀. Ayuba jáde listening attentively àwọn èèyàn tún wò pé new thing Fuji náà ni ó dẹ̀ tún lọ Obesere jáde ó lóun àṣàkáṣà ìyẹn náà tún lọ sórí pé mo ti ń dá ọkọ̀ bíi 5-6 náà tán jọra wọn now ẹnì ọmọ kó jáde gbogbo wọn kàn jáde wàá gbogbo wọn kàn jáde Kónkóló Pasuma jáde gbogbo wọn different style Fuji kan take over ni which tó dẹ̀ jẹ́ pé nǹkan méjì péré ni jùjú wò ń gbà yẹn tẹ́ ò bá ti copy King Sunny Adé àwọn copy Obey ká tó débi Shina ẹ jẹ́ ká kọ́ sọ̀rọ̀ Fuji now tá bá wò dáadáa ń gbà yẹn wọ́n creativity pọ̀ ń ta so Fuji dominate everywhere but now àwọn mẹ́ta péré náà wà ní Fuji now K1 Òṣùpá àbúrò mi Pasuma style mẹ́ta yẹn àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ àwọn tó ń bọ̀ ń sìn gangan tó ń fẹ́ kọ Fuji ń sìn wọn ní nǹkan kan míì mẹ́ta yẹn náà ń kọ́pì. so mo realize pé tó bá fẹ́ tó. ṣé yẹn sọ pé wọ́n ti ní ìkọ́fìn wọn. rísì ni tó bá dẹ̀ wo music yẹn musically gan tó bá wo dáadáa ẹ rí i pé nǹkan kan náà ń kọ wọ́n kàn ń ṣe ìwọ́dìn sínú ẹ̀ ni. that is contestable. so now ẹni onífújì tó bá àwọn náà dẹ̀ ní style yẹn especially Pasuma àti Òṣùpá àwọn náà nìkan wọn so àwọn lè máa kọ̀ọ̀kan wọn yẹn lọ because àwọn náà create ẹ̀ but àwọn tó ń bọ̀ náà wá wò pé àwọn ò lè kàn kankan mọ́ ó ti wá ń dàbí Ebenezer Obey àti King Sunny Adé tó ní fújì kan bá máa jáde ńsìn Òṣùpá nìyẹn. The same thing Alabi náà tuntun dé o gbogbo tuntun dé báyìí báyìí dáadáa bàdé dáhùn bàdé Alabi nìyẹn dáadáa. ó jọra àwọn lóòótọ́. tí ọgùn náà máa tẹ̀lé iṣẹ́ ìrúwárí tó wà bẹ́ẹ̀ ń sìn ni pé wọ́n wá ń change wordings ẹ̀ kò sí improvement lórí orin yẹn mọ́ àwọn tó ń bọ̀ wá ń change wordings ẹ̀ oúnjẹ kíkì ní ẹ̀ ti jọra wọn náà. Sherry, in every genre there are schools. Bẹ́ẹ̀ni. In Fuji there is the Barrister School of Fuji. Àwọn tí wọ́n ṣe ń kọ Barrister ṣe ń kọ ẹ má gbàgbé Besco he's still singing and anytime he sings it's Barrister. mo rò pé nǹkan táwọn sọ ni pé àwọn tó ń bọ̀. àwọn tó ń bọ̀ yẹn ò ní wọ́n create àwọn mélòó ló ń rìn nísìn. ẹ máa gbọ́ sà Sherry, it is not easy to just come out with something new or something radically different. báwo làwọn yẹn ṣe ń jáde ńgbà yẹn. ṣe wà Pasuma tá à ń sọ yìí K1 ní style tóun náà kọ́kọ́ fi jáde K1 la fi mọ̀. Everybody náà ló gbọ́dọ̀. That was before he waxed his first album o. Ṣé understand? Because most of our time songs it's not as if they are waxing album and start sounding like, but we still see them on stage. We don't know what they are going to come up with. K1 tá à ń pariwo gan Barrister ló kọjú ní life I know.
I know. But today, when you hear a K1 music, you can easily identify orin K1 lè. So tell me about to call orin K1 ló ń kọ. Fine. So it takes time. Mọ̀ Sulaiman, ẹni tí kò sí olórin tó bá máa dìde, ó máa copy èèyàn ni. You must copy, kò sí bó ṣe lè ṣe. Níbẹ̀rẹ̀ ayé ẹni olórin. Look at Alhaji Barrister, àwọn náà sákárà náà ń kọ níbẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni. Apart from orin wéré wọn tán fẹ́ jáde sákárà náà fi jáde. Àwọn fúnra wọn sọ pé àwọn táwọn láìka àwọn máa kọrin wọn jù Ẹ̀sàká, Yusuf Ọlátúnjí, wọ́n ní and especially Haruna Ìṣọ̀lá, who was the god of Apala then. So wọ́n dẹ̀ ní pé wọ́n sọ de pé in fact ká lọ check àwọn records àwọn pé hardly ní àfimàgbọ́ record àwọn tí à ní gbọ́ Haruna Ìṣọ̀lá. Tún Haruna Ìṣọ̀lá. Ṣé you understand? So it is natural that you see some people as your mentors in your own years of tutelage. wàá máa strive pé kó lè match wọn. Ibi tí style ti máa jáde nìyẹn. Ibi tí o ti máa yọ tiẹ̀. Style kan máa jáde ni because look at King Sunny Adé, Nightingale làwọn copy níbẹ̀rẹ̀ ayọ̀ wọn. Chief Emerson Obey àwọn copy Ike Dairo. Ibi tẹ́ ti ń copy yẹn lẹ́tí máa yọ style tí ìyẹn lọ copy bí Ayinde ló fa style Pasuma. Yes. Say you understand? Nǹkan tí mo fi sọ pé wọ́n sùn ni pé àwọn gangan tán wà bẹ́ẹ̀ yẹn ò try láti improve Fuji mọ́ lẹ́yìn gìtá tán ti fi síbẹ̀. Ṣé a rí ẹni Fuji artist tó ti gbé Fuji lọ sí àárín white audience bíi KSA àti Obey ní ayé 83, 84, 85? Barrister ṣe bẹ́ẹ̀. Ayuba náà Ayuba play ní New Orleans jazz festival. Àwa náà ti play New Orleans jazz festival. Ayuba play bẹ́ẹ̀. But the only thing tó ń confuse òyìnbó láyé because tí Fuji ò fi lè tàyàn bẹ́ẹ̀ but ní sìntìkìtà ti dé ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ fún wọn. Nígbà yẹn àwọn òyìnbó rí gẹ́gẹ́ bí percussionist. Ṣé you understand? Percussion, no note. Genre kò sí note níbẹ̀. So kò ní score. So but nísìnyí tí wọ́n ti introduce western guitar nǹkan fèrè yẹn wọ́n ní ìdíṣẹ́ gan kí àwọn ọmọ yẹn torí àwọn yẹn ready wọ́n dẹ̀ lówó láti ṣe nǹkan wọ́n ready so that wọ́n ní segregate Fuji sí pé ṣèbí orin indigenous ni àwọn dẹ̀ ti gbàgbé pé nínú indigenous yẹn náà làwọn ti ń thrive lọ yẹn. Ṣé ẹ ti understand? Àwọn èèyàn dẹ̀ máa prefer àwọn tó bá yá. But Fuji sì pọ̀ gan. Fuji pọ̀ Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Fuji tóbi gan. I would not want to blame the leaders of these bands that we are talking about. Okay. You cannot give what you don't have. Bẹ́ẹ̀ni. Wọ́n bẹ̀rẹ̀ orin wọn from these musical instruments. Bẹ́ẹ̀ni. Wọ́n mélòó nínú wọn ló lè play guitar. Àwọn tí wọ́n jẹ́ guitarist wọn náà nǹkan tí wọ́n ṣe ń dazzle àwa tá a jẹ́ audience ni pé ó strange sínú Fuji although it's no more strange but a mọ̀ pé the guitar ò bá Fuji bẹ̀rẹ̀ just like nígbà tá a gbọ́ keyboard lẹ́yìn Collington Àyìnlá it was eléyìí tún get but ṣé Dia Ojo play fún Collington he never played for Collington look at when Dia Ojo played for Wasiu it was another thing entirely. In fact mo fi kíní yẹn respect K1 gan ni musically I respect that man o. Mo respect because ó wò wípé ó yẹ ká fi guitar ó dẹ̀ wá mú túnú yẹn ó ti ní key ẹ̀ just like Alabi àti Òṣùpá náà àwọn náà try gan because olórin tó bá ń kọrin tí ò kúrò lórí note chairman ni. Tí o go off key. But wọn fi wọn go off key. No wọ́n ti wà okay gan musically torí wọ́n lè máa kọrin lọ kán dẹ̀ máa back wọn. It's good but not that alone. Pẹ̀lú bọ́n ṣe lo guitar àti nǹkan kan yẹn iṣẹ́ wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. So that's why I said àwọn gangan kọ́ ni issue ń sìn. The issue is anybody ready to go into experimentation? That is àwọn lára wọn náà ni o tó dẹ̀ jẹ́ pé wọ́n nídìí má bínú wọ́n nídìí producer tó dáa. Àbí ká kúkú gbà wípé tó lè yànnà náà kí àwọn tó ń ṣe afrobeat kọ́ máa ṣe lọ kí àwọn tí wọ́n the likes of Saheed Òṣùpá Pasuma K1 gbogbo wọn bẹ́ẹ̀
kán gbà pé ẹ̀sà àwọn ti ṣe débi tí wọ́n lè ṣe. no sóyìnbó lè wò sóyìnbó lè wò wọ́n ni òyìnbó sì lè wò wọ́n. òyìnbó lè wò wọ́n but wọ́n gbọ́dọ̀ wà careful torí pẹ̀lú pé experimentation wọ́n ti wà content time. ó dà pé wọ́n gbọ́dọ̀ wà tí careful. wọ́n sọ nìyẹn wọ́n ti wà okay àbí tó ń sọ kan yẹn. No, Sherry, they come across as being normal the way they are performing now. Now. Even with the guitar that we are talking about, ó normal ká gbọ́ bó a ṣe ń gbọ́ yẹn. Tá a bá fẹ́ gbọ́ bí a ṣe gbọ́ ìtí Adékúnlé Gold ṣe, it will go in far. One, who is going to be responsible for the personnel? Don't forget that was just a concert. But Kì í ṣe regular band tó yẹ pé tó bá fẹ́ record àwọn náà máa record fún o. It was a concert. It was an idea for a concert. Anybody can do that. Anybody that is capable can do that. Orin tàbá fẹ́ mo lè produce orin K1, orin Kollington, orin Barrister. Okay, today is a Barrister music. For concert. Yes, màá dẹ̀ involve orchestra. Tí mo máa fún wọn ní samples àwọn orin yẹn. But ìyẹn máa wà expensive gan. That's what I'm saying. Èmi ò wá sọ̀rọ̀ orchestra now. Ṣé mo pé. I'm not talking about too much money. You just go to studio number bẹ́ẹ̀ ṣe ń lọ studio yìí náà lè máa book studio. Ẹ lè develop music in studio ẹ lè fi ṣe 5 minutes. But kò ní ṣe replicate ní concert o. Kí ló dé tí o ti gbé ló ṣe concert tí mo sọ ni pé ètè mi kàn sọ ni pé guitar tán lò yẹn fèrè tán lò yẹn wọ́n lè mú small no percussion yẹn kàn ṣe 5 minutes péré kàn fi dán ìta wò àwọn èèyàn máa wò pé ṣé ìbòná tún gbà yọ yìí. Okay, so èmi ò sọ nípa pé kàn lọ owó ìbò àbí kàn náwó kankan báńdì wọn náà. so nǹkan tẹ̀ ń sọ sí ni pé kàn gbàgbé hip hop tí wọ́n ń ṣe yẹn. irọ́ àwọn hip hop kọ́ ni mo bá wí. no káwọn Alhaji Saheed Òṣùpá kọ́ ṣe fi hip hop tí wọ́n bá tó máa ń ṣe hip hop yẹn lọ wọ́n ọ̀dà ìpè káyàn máa rọ epo sínú engine àwọn hip hop ni o. òun náà ni mò ń sọ. because later àwọn yẹn wọ́n rí owó ṣòwò àwọn náà lówó but èmi tẹ́mi ń try láti challenge èmi kàn challenge àwọn yẹn ni pé kán má dúró sórí ibi tán wà yẹn káwọn náà improvise. challenge tẹ mú wá yẹn sà wọ́n ti ṣe. ẹ jẹ́ kí n remind yín now ẹ lọ gbọ́ àwọn K1 oko fàájì lóòrùn wọn tẹ̀ ń sọ ìwà ń bẹ̀ 3 minutes ẹ má jẹ́ ọjà bọ́ọ̀lẹ̀ o ẹ lọ gbọ́. ìyẹn kọ́ ni mo ń sọ Sulaiman tí mo sọ kọ́ ló ń sọ sing the same line. ẹ máa gbọ́. nǹkan tẹ́mi rí orí. ẹ máa gbọ́ nǹkan tẹ́ ẹ rí mò ń rí o. ó rí o Sulaiman. mo rí clearly. ẹ̀yin ẹ lọ gbọ́ àwọn tracks wọ̀nyẹn you can still add more but when it comes you are talking about 5 minutes. how long were they? 5 minutes tí mo sọ ni pé àmì ń try láti sọ fújì di concert music ni mo sọ tí ò ní èdè òyìnbó tí ò ní irú Adékúnlé ṣe yẹn tẹ́ ẹ kàn máa lọ studio normal tẹ́ ẹ dẹ̀ máa ṣiṣẹ́ onígìtá yín náà lè máa lò fèrè yín náà lè máa lò. ok ẹ ń sọ̀rọ̀ pé style àbí. fújì yẹn náà ni. ẹ máa change style yẹn. style yẹn náà ni. so how will it be different from Solo Makinde for example. èmi ò sọ̀rọ̀ gbogbo yẹn ti lọ. ẹ ṣe bẹ́ẹ̀ ti mọ̀ yẹn èmi kàn ń béèrè pé kí ló máa yàtọ̀ ń bẹ̀. ó máa yàtọ̀. ó yẹ ìṣàlàyé fún wa. nǹkan tó fi máa yàtọ̀ ni wípé nǹkan tó ń gbọ́ nínú fújì máa wá síbẹ̀. fújì gangan tó ẹ gbé dání tẹ kọrin yẹn bọ́ọ̀bì maybe bóyá mo jẹ́ producer àti composer. o ti understand fújì lẹ máa kọ fújì tẹ kọ jáde lẹ́nu yẹn kò ní dàbí ẹ má jẹ́ òjábọ́lẹ̀ tó ń sọ yẹn bóyá kọ fújì yẹn style Àlàbí náà kọ or style Òṣùpá náà kọ or style K1 náà kọ ṣùgbọ́n ní nǹkan kan tó máa fi sí style yẹn fún ìṣẹ́jú 5 yẹn tí àwọn èèyàn fi máa wò pé ok ṣé nǹkan tẹ́ ń sọ pé kẹ́ ẹ gbé kúrò lórí major lọ sórí minor. no major yẹn náà ló máa wà. ṣé o pé bẹ́ẹ̀ ni ìwé bóyá music ń dorí mi ru I don't know. tí máa gbọ́ fújì ńgbà mí tí bá gbọ́ fújì ńgbà mí màá dẹ̀ máa fi àwọn kankan kún màá dẹ̀ máa fa àwọn kankan kún màá dẹ̀ máa fa àwọn kankan kún màá dẹ̀ máa fa àwọn kankan kún. kí ni Shina Peters fi kún jùjú. ẹ má ti kúrò lórí. ká má ti kúrò bí ó lè tọ̀ mọ́lẹ̀ sí I wanted him to learn a sì máa dórí àwọn yẹn. Sherry, I insist that you go and listen to K1. mo gbọ́ gbogbo ẹ̀ lábí ìṣèjú àlọ́ ti ṣe. ẹ máa gbọ́ sà ẹ sọ pé àwọn nǹkan kan tí wọ́n gbọ́ rí àwọn nígbà tó kọ Solo Makinde o àgbọ́rí nínú fújì o ẹ máa gbọ́ mi o àgbọ́rí nínú fújì o what I'm saying is it is not as if they have not done that but they can improve on what they have done. èyí tí mo fẹ́ kí wọ́n improve náà mo ń sọ mi sọ pé wọn ò ṣe dáadáa. so appear like that they can't even see the future
If the future is what we are talking about, that future is already here. An individual approach to production will be different. Bẹ́ẹ̀ni. Bí mo ṣe máa produce the same song, ó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe máa produce ẹ̀. Sùlẹ̀ àmọ́ ó dà pé màá ṣe 5 track yẹn kó lè yẹ fúnra mi. Good. Ibi tí mo lọ gbọ́dọ̀. Ibi tí mo lọ. Àwọn ẹ̀gẹ́ ti bi rárá. See, let me tell you, sórí àwọn mẹ́ta tán rè lórí Fuji yìí. Mo máa respect wọn gan. Mo dẹ̀ fẹ́ràn wọn gan. Because tí a bá máa sọ̀rọ̀ K1, it's like Shina Peter lójú tèmi. Level kan lòun àti Shina wa. Music ni Fuji. K1 ni Shina Fuji music. Yes, I agree with you. Because kò dúró. Látòrí Africa is my fatherland. Báyẹn ò dúró. Òun ló fi achieve tó achieve lẹ́ni. Ó kàn change blend Fuji yẹn into another style. Ayuba too would have made the same impact. In fact, ìgbà t'Ayuba jáde gangan. Bí ṣe gbọ́ listener attentively tán gbé kọ́ pàtì báyìí mo ní ó yẹ kí bọ̀bọ̀ yìí play guitar ni. You are very right. Kó play guitar ni now. Guitar sọnù. Guitar sọnù kó lè kó fi music yẹn. And that was why. Bẹ̀rẹ̀ guitar ni. Ó ń kọ Fuji but ohun jùjú náà fi ń gbé. Bẹ́ẹ̀ni. Ohun Fuji lòun lò. Wọ́n wá ń fi ohun jùjú wọn. Another style entirely. Ta ni wọ́n introduce guitar sí ni? Òun ni ò bá kọ́kọ́ jẹ́ ìbá lọ gan. Ṣé rí Fuji dàbí omi òkun anything lẹ fi ṣe ó lọ ní oríṣiríṣi. Ẹ rántí Agbádá Owó. Òun ló kọ́kọ́ play guitar Fuji náà. Ẹ rántí ibi tó parí ẹ̀ sí. Ṣé wọ́n pe guitar kan ló kọ́kọ́ wọlé. Ṣé wá rántí. Bọ̀ guitar tiẹ̀ wọ́n máa ń solo ni. Ṣé ẹ rántí ìgbà tí wọ́n wá kó gbogbo ẹ̀ tí wọ́n kó tenor tí wọ́n kó solo tí wọ́n kó sí. Ṣé ẹ rántí disaster tó ṣẹlẹ̀ pẹ̀lú production wọn gbà yẹn. It wasn't the same. Èèyàn ní sọ pé the same Fuji náà ni K1 wá lo gbogbo guitar sí tí gbogbo ẹ̀ wá tó blend. This is to tell you that as at that time that man didn't have that experience. Kò mọ kankan. They only had an idea pé àìjẹ́ kí tèmi náà tún yàtọ̀ sí Barrister àti Kollington. That was what takuta náà wà ta. 70s ni obi 78 yẹn ìtakuta kan burúkú náà àwọn ọmọ mi á ní play cool play. We are not saying this to undermine the man's effort, but I think prove it pé ṣe rí nǹkan kan máa ń dé level tó yẹ pé ó níbi tí agbára èèyàn bá mọ. Now you are talking. O kàn lè jump to the 25-story building. K1 ṣe album kan kò tí ì pẹ́ púpọ̀ mo ń try ó dà pé Fuji the Sound EP ní ọ̀bẹ̀rẹ̀ ti gbọ́ àwọn nǹkan tó wà ń bẹ̀rẹ̀ ó jọ àwọn nǹkan tẹ̀ ń sọ yìí. Ó tún yàtọ̀ sí àwọn solo Makinde. Ṣé orí tèmi sọ ni pé. Eléyìí tó wá ń sọ yẹn ó mìíràn pé àwọn instrumentalist ló ṣiṣẹ́ jù ń bẹ̀. Ó máa sound jazzy. Ó máa bíbá pé you are playing a different kind of music but orin tí wọ́n kọ lé lórí lèèyàn fún mọ̀ pé onífújì ló ń kọrin. And that's why if the album, if the attempt is not that popular, it has not permeated anywhere. As far as I'm concerned, it might be a successful music try, but it has not been a commercial success. The ultimate desire of any musician is to be a commercial success. Ẹ̀mẹ́yẹ̀ká tanra wa mi ò mind mọ̀lówó irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá ṣe orin yẹn nǹkan tó ń wọ̀n ẹ́ jù láyé is that pé kò ní commercial success because that will automatically confer popularity on you. You cannot be popular and be in penury. Àfi tó bá tẹ̀yàn jẹ́ bí radio hit àbí TV hit. Sorry Sulaiman, Sussex yẹn gangan ló sọ àwọn ìgbà tí wọ́n succeed tán yẹn gangan ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Òun ló sọ àwọn Chief Obey kí n sọ́nà dẹni tó ń tí jùjú òṣèré àwọn náà achieve ẹ̀. Because when we were with Mr. Obey tẹ́mi wà lọ́dọ̀ Obey Montreux Jazz Festival òyìnbó tó máa ń wò wá mú dárúkọ New Orleans Jazz Festival gbà yẹn lẹ́ẹ̀kan tá a bá lọ tọ̀ báyìí a lè lọ tọ̀ oṣù méjì wọ́n máa tò láti bí òyìnbó ni òyìnbó kò sí Yorùbá nù kò sí dúdú òyìnbó tó ń fowó wọlé $100 tèrò máa tí gbogbo all máa. Hello sir. Fuji can still do that. Hello sir. Gbogbo àwọn festivals tẹ̀ ń sọ àti àwọn performances they didn't come there to see Obey alone or to see Sunny alone. Gbogbo anáwárì.
ẹ sọ pé gbogbo wa yẹn is not. ẹ máa gbọ́ jazz kí ló ń sọ yẹn concert ni wọ́n sọ mo ti mọ bí tó ń lọ concert lọ sọ concert no concert pé Lucky Dube jẹ́ kí wọ́n bọ́ brain ẹ à ń ṣe individual now. we know. ẹyọ kọ̀ọ̀kan wa tó yìnbó máa tó lọ tán wa wọlé ní jazz ní kí ló fi yàtọ̀ ẹ wá nìkan kí n sọ àdé nìkan àwa nìkan tá a máa tí ó máa dẹ̀kun òyìnbó tán fowó wa. bẹ́ẹ̀ni. so ìyẹn yàtọ̀ sí ìyẹn kan tá a máa ń rí tá a bá lọ tó ń gbà yẹn tó ń sọ pa jazz kìíní festival yẹn kọ̀ọ̀kan ni ó lè má ju mẹ́ta nínú oṣù mẹ́ta tá a bá lò. bó ìtawà gangan Ebenezer Obey in New York Ebenezer Obey in Toronto Ebenezer Obey òyìnbó là ń play fún wọn kì í ná $1 wọ́n dẹ̀ máa tó lọ láti wò wá pẹ̀lú dọ́là wọn. o ti understand nǹkan tèmi ń pray fún Fuji nìyẹn. ṣé ẹ mọ àwọn nǹkan tó lọ nísàlẹ̀ for that promotion to happen. kí ló lọ. thank you. There are interests in international music brands tí wọ́n fẹ́ lò most of the time tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ wọ́n fẹ́ fi yín sí orí label wọn. àti ẹ̀ ti wà ní Virgin Record nígbà yẹn so kí n sọ àdé wà ní Island Record. wọ́n wá fẹ́ fi yín promote nǹkan tí wọ́n release nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o it wasn't for test of those people pé wọ́n wà test pé wọ́n fẹ́ gbọ́ òbí àwọn record label tí wọ́n ní agreement pẹ̀lú yín ni wọ́n fẹ́ káwọn tí wọ́n ń tajà fún kí wọ́n rí yín. Come and see this wonderful Africa. Bẹ́ẹ̀ni but another thing tó máa kọ́ mi ni pé àwọn kí n sọ àdé nìkan ló tẹ̀lé àwọn tó ń tẹ̀lé àwọn Island Record tó ń ṣe irú ẹ̀ fún wọn ṣe irú ẹ̀ fún Chief Ebenezer Obey àwọn kọ́ ló ń fún wa ní concert o commander ní mọ́níjà òyìnbó tiẹ̀ tó ń gba show wa ṣé ẹ̀rọ sọ Paul Trotman ló ń gba show fún wa ní New York a ní àwọn kan ní London ní Europe tó yẹ pé àwọn ẹnu ń take care òyìnbó ni wọ́n àwọn náà mọ gbogbo ibi tí concert wà lágbàáyé a lọ sí Japan now ṣe ẹ ti understand àwọn náà bí tó wà so àwọn manager yẹn ló máa sọ pé ok gbogbo club làwọn mọ̀ lọ sí Austin ní wọ́n pè because Liberty ní Austin Texas Houston Texas kankan bẹ́ẹ̀ àwọn náà mọ gbogbo bẹ́ẹ̀ so manager kan ló wà fún wọn yẹn kì í ṣe record company ló ń gbé wa. àbẹ̀rù Apollo New York City àpilẹ̀ bẹ́ẹ̀ náà ṣé you understand nǹkan tí mò ń sọ mo appreciate Fuji gan but nǹkan tèmi ń sọ ni wípé ṣé àtún lè ní improvise lórí Fuji ni kí àwọn náà di ẹni tí wọ́n máa ní òyìnbó tó máa gba concert fún wọn ní àgbáyé káàkiri àgbáyé tí wọ́n dẹ̀ máa maintain Fuji wọn yẹn but ní concert way ṣàtìrẹ́ni tó obìnrin mẹ́rin jẹ́ fún ní example now onífújì ń kọrin obìnrin mẹ́rin dúró síbi ọkùnrin mẹ́ta dúró síbi in concert can happen now. kí ni obìnrin mẹ́ta ọkùnrin. wọ́n gbérin ni. as a backup singer mo kàn fún ilé example fuji. tó máa jẹ́ obìnrin ló gbérin ni. ṣáà ní fuji band kan at the moment obìnrin ń gbérin fún at the moment. kò sí obìnrin mẹ́ta ń bí. nínú albums wọn. wọ́n gbérin o obìnrin mẹ́ta dúró síbi ní concert wọ́n dẹ̀ ń gbèrín wọ́n dẹ̀ pín pàtì yẹn láàrin ara wọn onífújì dẹ̀ ti ok nígbà tí wọ́n wà lọ́dọ̀ ẹ̀mí sọ̀bẹ̀ ọ̀gá mi ìbá orin o ọmọ òru làásìkà so now 13 ni la fi ń ṣe concert gbogbo orin rẹ́kọ̀d tá à ń ṣe yẹn gbogbo orin rẹ́kọ̀d tá à ń ṣe yẹn wọ́n máa gé sí wẹ́wẹ́ sí 5 minutes a máa mú 13 bẹ́ẹ̀ 13 yẹn náà la máa play for throughout àti kìsìnà yẹn náà 13 yẹn la máa play throughout oṣù mẹ́ta. same song dati rehearse pa. ó máa ní intro gbogbo ẹ̀ ti wà pa kí wọ́n máa ń sọ fún ẹ pé kó o tó mọ̀ o ti wọlé o ti mọ ibi tó yẹ kó o ṣe láti gbé all over the world. èmi kàn ronú ni pé Fuji can still àwọn náà lè dà bẹ́ẹ̀. ok ẹ wá jẹ́ kí n help yín Sherry, it is not only in the direction that you are looking at ní Fuji filẹ̀ ní international acceptance. They need to repackage their showmanship. Oh my God. Right now, they are just performing for us. Our target wọn. If they want to appeal to the international world, then they need to repackage that is what I'm showmanship. Irú àwọn obìnrin tẹ́ ẹ̀ ń sọ yẹn will now come in. It is not just to even back up
they need dancers to demonstrate the music they are performing. You know, when you look at it, they need to go and study Fela to turn things around. Kọ́ dẹ̀ need the producer tó mọ̀ nípa concert gan. Ó ti tán. So if they can follow that, surely the sky is not the limit. And anybody, ìbàjẹ́ K1, ìbàjẹ́ Òṣùpá, ìbàjẹ́ Pasuma, ìbàjẹ́ Malaika, ìbàjẹ́ Obesere, they can still turn up and be counted ní international music scene. They just need to, but gbogbo ẹ̀ náà kì í ṣe pé ó easy. Ṣé o rí signs of complacency? No, kò ń ṣe complacency, kò sẹ́ni tí ò fẹ́ improve. But wọ́n busy. You need some things. That's what I'm saying. Wọ́n dẹ̀ láti gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Sulaiman sọ, but they have wọ́n dẹ̀ kéèyàn tó ṣe yẹn wọ́n gbọ́dọ̀ fúnra wọn time o. Torí mo rántí pé tá a bá fẹ́ ṣe irú gbogbo kí nìyẹn a lè lo oṣù mẹ́ta ní ilé ibi tó di ọ̀dọ̀ no Abẹ́òkúta la máa ń lọ a máa ń camp ni a máa camp ni àwọn tó yẹ pé láàárọ̀ wọ́n ti pògúfe wọ́n ti gbẹ́ran wọn oúnjẹ wá fún wa lọ́sàn-án oúnjẹ wá fún wa lálẹ́ wọn oúnjẹ wá fún wa ibẹ̀ gan la máa ń gbà lọ́ṣọ́ a tún padà síbẹ̀ a lè lo 3 months lọ́nà Ayétòrò ẹ mọ̀ bí exit ọ̀gá lọ́nà Ayétòrò ní Abẹ́òkúta yẹn ibẹ̀ la máa ń wà for 3 months. After aláfẹ́ wọn. Àwọn tiẹ̀ tí wọ́n dà kọ́ àwọn ibìkan bíi chalet àwọn méjì nínú chalet kọ̀ọ̀kan tó bá dà rọ̀ kùtùkùtù báyìí a bẹ̀rẹ̀ a bá ti jẹun tán a máa bẹ̀rẹ̀ rehearsal ó dalẹ̀ wọ́n á tún gbóúnjẹ ọ̀sán wọ́n á bá gbóúnjẹ ọ̀gá náà dẹ̀ ní time. ṣebí àmọ́ bàbá òbẹ̀ sí oníjó but àwọn fúnra wọn bó tilẹ̀ jẹ́ pé wọn ò jó ní àwọn concerts tí wọ́n ṣe ń gbà. ọ̀gá máa ń fò náà. àwọn ẹ̀yìn àwọn bàbá akíwọ́wọ́ àwọn jó náà. bẹ́ẹ̀ ni náà so kí ni ẹ̀ dẹ̀ máa ń. ó máa thrill àwọn tó fẹ́ wò audience. Yes. àwọn portal máa jáde wọn jó. So ó mean pé when we talk about musical sophistication they are not too far from it. Yes. But those extra factors ni wọ́n tí ni so they need to repackage. They can do it. They can. Now, another kí n padà sórí ọ̀rọ̀ Burna Boy. Ẹ mention Fela lẹ́ẹ̀kan. Yes. Fela ń sìn ti mú a bit of Fuji, a bit of Fela, ó ti papọ̀. You mean Burna Boy? Sorry, Burna Boy. Yes. A bit of Fela, then a bit of some Fuji. Ó ti papọ̀, ó ti fi showmanship, ó ti fi gbáǹdì. Àṣàkẹ́ náà, the same thing. In fact, tí máa ń wo àwọn concerts wọ̀nyẹn, ó wà dàbí scripted drama ló máa ń jọ lójú mi. Especially even Adekunle Gold tó ṣe tán yìí. Ó kọjá pé akọ̀ ń play music. Wọ́n entertain, wọ́n kí ara wọn bọ̀ ni. Exactly. So kọjá pé àwọn èèyàn ṣé ẹ̀dẹ̀ mọ́ tó fà á rè o ìní wípé àwọn èèyàn ti fojú underrate àwọn boys tó ń kọ afropop yẹn sí tẹ́lẹ̀ wípé wọ́n lè pé sequence náà máa ń nísìnyí ibi tó ń gbà jáde ní agbára pé track 2 ni wọ́n give me track 2 DJ wọ́n náà wá wò ní sí okay wọ́n wá wò pé this is available ready made market ní Fuji dẹ̀ rọrùn láti kọ ó dà pé jùjú yẹn we are no go area ni. no tó bá tún sọ yẹn bó ṣe mọ̀ pé Fuji trend gan. Jùjú gan ló yẹ kó easy jù fún concert. Bẹ́ẹ̀ ni. Àkílẹ̀ tán wà lọ́bì jù tẹ́gbẹ́ Fuji náà. Because okay how many Juju musicians are available now? You are right, Sulaiman. Because if we are talking about if as at today 2025 when we still want to talk about Juju we still talk about King Sunny Ade. Àwọn Juju àwọn tó ń claim Juju náà mo ìbà fáwọn tó sì ń ṣe Juju o but most of them the younger people Fuji náà náà padà sí. Àwọn yẹn ò tí ẹ̀ kọ jùjú mọ́ náà àwọn ò kọ jùjú mọ́ náà àwọn ò kọ jùjú mọ́ tó àwọn tó ń kọ jùjú. wọ́n á kọ̀ǹtẹ̀ ẹ̀bọ̀dá ẹ má sọ bẹ́ẹ̀ o. èmi náà àwọn yẹn àwọn tó ń kọ jùjú sẹ̀. they are your boys o. no Alhaji kan sọ pé no kí lè pé mo ń bá wọn jà no. àwọn tó ń okay mo lè mention Yinka James Adonai ṣebí jùjú ni wọ́n ṣe ń kọ but àwọn èèyàn kan wà tó yẹ kí wọ́n lọ́jọ́ ọmọdé ń sìn wọ́n ṣe jù. Sulaiman, let me tell you something. kì í ṣe pé mo rubbish wọn kì í ṣe pé mo rubbish àwọn náà wò pé kí làwọn lè fi jẹun ni o ti understand but tó bá ń gbọ́ jùjú mi nsìn ní tó dẹ̀ fà ni o nǹkan tó fà ni wípé àwọn èèyàn gba ti hip hop gan. Exactly. ìyàwó fẹ́ wọlé ó ní hip hop lòún fẹ́ gbọ́. Yes. tí DJ bá dẹ̀ ti lẹ̀ ààyè ń lọ àwọn ọmọ díjọ àwọn boys mi tó ń bọ̀ àtúbọ̀ ìṣòwò tó ń bọ̀ sí àwọn òpè èmi náà lè kọ́ Àṣàkẹ́ náà àwọn náà máa bẹ̀rẹ̀ sí kọ́ so ó wá jẹ́ kíkí náà wọ́n ń pè ní repertoire nsìn àbí kí lè ń pè sí wà gbọ́ fújì ńbẹ̀ wà gbọ́ jùjú ńbẹ̀
wàá dẹ̀ gbọ́ hip hop mbẹ̀ ilé mi sọ pé they are not go to juju Sorry, straight but because of market tini tó wà bẹ́ẹ̀. ẹ jẹ́ ká wo Genesis nǹkan tá à ń sọ pẹ̀lú àwọn ní hip hop yìí they grew up in the reigning years of Fuji when Fuji was the the best thing tí ó happen sí Nigerian music bí wọ́n dẹ̀ mọ̀ pé orin tí a bá ń dàgbà mọ́ ó máa ń wù wá gan most of them wọ́n wish pé bóyá kí wọ́n kọ Fuji but background wọ́n believe pé ó tún gbé fúkẹ́ ju pé káwọn kọ Fuji lọ ó ṣẹlẹ̀ sẹ́mi náà as a person because I vowed that I will never be referred to as a Fuji musician. Can pé I wanted to be referred to as a Fuji musician, I would have been playing Fuji. No man can alone now. But during our days, àwọn tí wọ́n jẹ́ mentor fún èmi, Baba Akib Karim, Tunji Oyelana, Fela himself, King Sunny Ade, Ebenezer Obey, Barrister, Kollington. A variety of sounds. I wasn't too much into high life, but I was still able to pick up Onílé Gogoro, Ọmọ Pupa, nǹkan àwọn Victor Olaya. That was my own musical orientation. Ni mo fi wò pé tí n bá wá ní pé mo fẹ́ ṣe record kan wá gbọ́ pé Fuji and his Fuji and his juju mo ní if I'm able to pick from all these things. One friend different thing. That is why I'm consolidating. Àwọn people tá à ń rí yẹn ordinarily they could have become Fuji artists. I will start from Nice to Danny Young to Clever J kó tó wá kan àwọn Small Doctor kó tó kan Portable tó bá wo gbogbo àwọn tí mo dárúkọ yẹn kó tó kan Àṣàkẹ́ kò sẹ́ni tí ò ní. ìyẹn ti ẹ̀ kan Fuji rí tiẹ̀. kò sẹ́ni tí ò ní Fuji orientation. So but they were able to diversify from that Fuji orientation to say okay ẹ jẹ́ ká gbé ohun tiwa lé tempered they were singing to key. Nǹkan tó yà wọ́n kúrò ní Fuji gangan nìyẹn but wọ́n gbàgbé wípé kìíní ní vibe o. So now in 2025 they now realize that they can really do much with it. And Adekunle Gold was so bold to even take those songs tá a mọ̀ yẹn original songs yẹn wọ́n wá fi ohun àtàwọn symphony orchestra wọ́n wá jọ ń kọ. Imagine. Àwọn yẹn wá ń fa violin sí báwo ni ò ṣe ní dùn báwo la ni àṣẹ ní marvel pé but kì í ṣe product ìjọ kan. Iṣẹ́ ni. Torí time ẹ sọ nǹkan kan ó láìpẹ́ yìí lẹ sọ pé Shina Peters ni K1 of Fuji. There is something táwọn èèyàn máa ń shy away from táwọn kì í fẹ́ sọ wọ́n kàn máa ń kùn láti sọ ni wọ́n máa ń sọ pé àwọn kan sọ pé Shina Peters kó lazy ipe tí K1 bá ti mú ń bì kó yẹ kí Shina Peters náà mú ń bì because of bí Shina ṣe jáde fáwọn àti ẹ̀gbọ́ pé ìgbà tí Shina Peters jáde ńgbà yẹn wípé K1 máa ń SSP máa ń gba show pé tẹ́ẹ̀ bá ti pe ọ̀rẹ́ mi sí mi ní wá wọ́n máa insist pé wọ́n gbọ́dọ̀ pe Kwamwa náà sí show yẹn because ìgbà yẹn SSP wà báyìí wọ́n tag ọ̀rẹ́ wọn along but at a point in time K1 lọ wá dàbẹ̀ pé SSP kàn wà láyé ara wọn bákan. Now tempo ọ̀kìn sọ pé speed tó ń bá bọ̀ láti 88 gbà tó máa fi di 96 or thereabout wọ́n apply brakes nísìnyí báyìí tàbá kan rìn wọ́n lẹ́ẹ̀kan once in a while even show wọn tó máa ń wò mí mo ń fún wọn ní bó ṣe rí lọ́kàn mi mo ṣe ń sọ I'm his fan but mi ní nǹkan kan against wọn tó máa ń wò mí mo sọ nǹkan tí mo sọ show wọn gbà mí kí wọ́n interesting mọ́ lẹ́nìí because ó kàn dàbí ìgbà tí wọ́n kọ́ ṣáà ń ṣe pé ṣe bẹ́ẹ̀ ní kí wọ́n akọrin ẹ jẹ́ kí n kọ́ SSP ò ní kò jọ pé zeal ẹ̀ wà ń bẹ́ẹ̀ tí wọ́n command ìgbà kan so kí ló ṣẹlẹ̀ ibo ni K1 ti la SSP. ẹ jẹ́ kí n yànnà náà sí jẹ́ kó bẹ̀rẹ̀ pẹ̀lú ti SSP sórí Nigerian juju nígbà tí Shina Peters jáde pẹ̀lú èsì yẹn tó di gbogbo pẹ̀lú gbogbo ẹ̀ ń lọ dáadáa
àwọn náà kó bá sínú àwọn tó ń bọ̀ àwọn yòókù àwọn náà jáde ẹlòmíà gbogbo àwọn tó fẹ́ máa kọrin gbà yẹn bíi Shina náà fẹ́ kọrin ẹlòmíà ní mo ti ró lórí kan gbà yẹn jújù reggae so wọ́n help Shina but you understand àwọn tuntun ẹ̀ kan help Shina bí Ruda Kujore àti àbúrò mi Délé Táíwò tó yẹ káwọn náà jọ kan help Shina wọn mi rò pé wọn rẹ. help how. Do you know why? ṣe mo reason tí wọ́n ṣe nǹkan tẹ́ expect pé kàn ṣe yẹn because SSP said he is Afro Juju creator. Bẹ́ẹ̀ni. You don't want to. Right, we see anybody. If you are a creator, okay, jẹ́ kí èmi náà create tèmi. Yeah. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Yes. Now ẹ wá ohun tó ṣẹlẹ̀ ni wípé bí Shina yẹ jáde yẹn Shina ló yẹ kí oníjùjú gbẹ́kẹ̀lé náà bí àwọn onífújì ṣe ń wo K1 ibi tó yẹ kí Àkànbí wà nìyẹn káwọn máa wò pé okay fine so what went òun fẹ́ revolution ṣe rí gbà yẹn ṣe rí King Sunny Adé Chief Ebenezer Obey tó o bá ti copy eléyìí wà copy eléyìí now kìíní ẹ ti. that was right tá a ṣe ní Àwùjá tá a ní. Wáìkì Àjàó ọ̀gá mi Wáìkì Àjàó gbogbo àwọn náà wọ́n tẹ̀lé àjọ ń tẹ̀lé now nítorí wàá ṣẹlẹ̀ new revolution of juju music ló dé ngbà yẹn láti change the course and the dimension into another thing láti Ọlọ́run fẹ́ establish juju kó náà dúró forever bí Fuji ṣe dúró báyìí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tẹ́ bá wo music yẹn gbà yẹn ọ̀rẹ́ mi ò ráyè music mọ́ ọ̀rẹ́ mi l'Àkànbí yà láti gbogbo 1998 99 90, 99, 98, 89, 88, 89, 90, 91, 92, 93, 94 after president yẹn lọ gan after ti president lọ. ṣé wọn ò ráyè mọ́ ni àwọn kan sọ wípé nítorí pé àwọn band boys yẹn tó kọ́ wọ́n lọ ní 90 kìlì bọ̀ mọ́ pé a ṣe bí àwọn band boys Barrister lọ wọ́n tó renovate yẹn náà àwọn band boys Alhaji Collins Àyìnlá lọ ìgbà yẹn gan náà wọ́n bẹ̀rẹ̀ rọ́pọ̀pọ̀ àtàwọn kìíní tó kù so mi ò fi pé. Can I tell you something? You cannot compare those circumstances with that of Shina Peters. Àwọn band boys ten sọ pé wọ́n lọ lẹ́yìn Barrister wọ́n lọ lẹ́yìn Collins yẹn they can be easily replaced unlike that of Shina Peters. Did you know the kind of the amount of work that Shina Peters put into that band before you saw them as ace kò sí replacement fún Bodali. kéèyàn tó mú individual performance wọn yẹn. bọ̀ ìyẹn ò wá ní kí artist náà kátì lọlẹ̀. that was not where Shina missed it. too much Shina busy gan. Kí ló ń ṣe. eré pọ̀ gan ilẹ̀ Ìgbò ilẹ̀ Nàìjíríà ilẹ̀ gbáìlà gbogbo bísí yẹn ò jẹ́ kọ́ mo sọ ọ̀rẹ́ mi ò ráyè mi torí ìgbà kó tó bẹ̀rẹ̀ mo máa ń lọ rìhásà ńgbà yẹn ìgbà tí sùn ẹ̀ Shina dé mo pẹ̀lẹ́ ní tó kọ́kọ́ rí ìgbà yẹn ló tiẹ̀ ń sọ fún mi pé kí bá àwọn aláwọ̀ yẹn wọ́n fẹ́ change Gbénga tó ń play àwọn yẹn fún pé láyé nígbà yẹn owó sì níyì mo wá ní aṣọ́ọ̀nì fún mi lówó lọ Ìbàdàn ni wọ́n á fún mi ní 20 naira 5 naira mẹ́rin lẹ́yìn táwọn kọ́kọ́ wo gbogbo inú ilé ibi tán kó mixer sí ìgbà yẹn Ẹgbẹ́dá ló ń gbé ní 88 ṣe ìjọba sáà so inú mi ti dùn pé ìyá rìhásà ẹ̀ mo máa ń lọ rìhásà instrument yẹn bad gan ṣe you understand but ó dẹ̀ ṣe rìhásà gan Shina ráàyè rìhásà gan Àkànbí ṣe rìhásà ṣe rí rìhásà yẹn tó ń ṣe yẹn ó máa fẹ́ tọdún kan tó ń fi ṣe rìhásà bọ́dẹ̀ ṣe ń ṣe rìhásà yẹn náà lọ sí ní stadium hotel ṣe you understand so dẹ̀ mọ̀ pé enthusiasm tó fi bẹ̀rẹ̀ yẹn wà ń bẹ̀ pẹ̀lú àwọn boys yẹn stadium kan hóye ni tó máa jáde pẹ̀lú wọn báyìí ariwo yẹn ta bóyá ariwo tó ta yẹn ni ò jẹ́ kọ́rẹ́ mi tún lè ṣe rìhásà mọ́ ni o ṣé you understand tí mo rẹ̀ mọ̀ pé di ọ̀la King Sunny Adé Ebenezer Obey wọn fi rìhásà sí rẹ láyé èmi rò pé bóyá ntẹ́mi fi ipò fi lọ pé bóyá ó bí sí jù àti pé kò tún allow èèyàn kó bá bóyá kó infuse bóyá ìdí àkànjọ àbí kí ló fi bóyá kó bá dá sí bóyá kó bá dá sí music ẹ̀ ló fa ni o. extra social event ló dèrè Shina Peters. thank you náà mo fi ló bí sí jù ó ti bí sí jù sẹ́ẹ̀.
extra social in the sense that when the issue of the 1993 annulment came up, that thing threw out a lot of things to different people, including our musicians. I remember when Babangida left, Abacha was chief of chairman, joint chiefs of staff, or whatever, to Shonekon, and then later he dismissed Shonekon in that bloodless coup and became the head of state. What Abacha wanted was to sustain himself and present himself as a president, and was looking for every means to get people to support that cause. One of the things was this infamous concert that was held in Abuja. Táwọn Christian tó organize gbà yẹn. Tí wọ́n lọ, Shina Peters ló forí fáyà abẹ yẹn. Torí kí wọn náà wà bẹ̀. Pasuma náà lọ, but Shina Peters ló jí ìyá ẹ̀ tí ìyá yẹn ò dẹ̀ tán dé ni. Ìyá gbogbo àwọn tó kù. Bẹ́ẹ̀ni, I can say that without any fear of contradiction. Èmi náà mọ̀ bọ́ yẹn ò ní kí rí. You know why? Because he was the best artist as at that time. Tino and Joju. He had everything at his beck and call, including all those East shows that you said he was having. Well, discriminate against Shina Peters in any part of this world, in Nigeria, which was unprecedented. Cut across ni. Àwọn KSA ṣe tó kó tó di pé Shina Peters dé limelight. Bókìkí Chief Ebenezer Obey bó ṣe tó kán tó dé limelight. Wọ́n ní access tí Shina ní sí every nook and cranny of this country. He was the biggest artist in town. Bẹ́ẹ̀ni. And so for going there, he went against the wishes of the majority of the masses who were for the man that was being denied his mandate. And they saw him as a traitor. And he was SSP's benefactor. He was an SSP's benefactor. That was a social extra social event that truncated his reign. Did you know how much he did to explain himself? Ṣé ẹ rántí incident kan ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University in Jọ́nà lọ́hùn that he had to prostrate to the students nítorí pé wọ́n ní wọ́n pẹ́ kí wọ́n tó dé concert, but pípẹ́ yẹn gangan kọ́ ni issue. Inú ń bí àwọn students náà pé tí gbogbo èèyàn bá tẹ̀ lọ gbowó Abacha ṣó yẹ kó jẹ́wọ́. So he didn't really quite recover from that psychological trauma. And then the issue of pé bóyá àwọn bandmen kan lọ, if bandmen bá lọ. Àìmọye boys. Àìmọye boys but at the same time you cannot get the same quality. But wọ́n rehearse ni ó lè feré lẹ̀ for 6 months kó máa lọ show. Because mo mọ̀ kó possible kí kẹ́ play concert kan sìn or show kan kẹ́ lo different guys tí rehearsal bá dùn yín dára wọ́n á play the same chorus. Kò wá tún ṣe rehearsal yẹn náà pẹ̀lú. But it's part of it. Yeah. Ẹ mọ̀ ṣé kí n sọ nǹkan tẹ́mi feel sincerely nǹkan tẹ́mi feel ni pé he tried to change his music from nǹkan tó mọ̀ wọ́n sí nǹkan mi. From the days of Ace títí wọ Shina Mania nǹkan tó pọ̀ jù quality nǹkan tó ń play ó wà mọ́ Fuji pẹ̀lú bí gangan wọn ṣe ń lọ. Ìlú àti Fuji ẹ̀ yìí. No, seriously ẹ ló gbọ́ now. Ibi nǹkan tá a jọ gbọ́ ni. The percussion was inspired by Fuji music. Ó náà sọ bẹ́ẹ̀ sọ ni. But the singing was not still juju. But the percussion but nígbà tó yá wọn tẹ́ bá lọ wo bí 6th album wọn after Ace kò lọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ti kìíní ẹ̀ ti drop. Ọwọ́ arapọ̀ ọwọ́ yí padà náà ni. So nǹkan tẹ́mi fẹ́ kó àwọn tí wọ́n bá wọn lu àwọn the previous ones yẹn ò sí ń bẹ̀ àwọn tí wọ́n dẹ̀ tún get wọn properly orientate wọn pé this is the way I want it to be. Thank you because òun gan ni creator ẹ̀ now. Yes. Mo lè tó tí èèyàn kan bá lọ àwọn kan máa okay let me cite an example for you 22 of my boys leave my band Los America mo dẹ̀ mọ́ ń pa ẹ̀ wọ́n sọ fún mi pé àwọn lọ Mike Fashakin ló kó wọn lọ show yẹn Fashakin lọ bẹ̀ bí tó ti play boy kan wà ń bẹ̀ wọ́n pè ní Latunde Silva ìyẹn wà lọ́dọ̀ mi ìyẹn ló ń gbèrin fún mi mo dẹ̀ rí pé ó ní àyè ó like kó máa lead mo bá ní okay mo bá ń
ó ṣáà lead tí n bá ti síbẹ̀ mà ní kó lọ lead tí n bá lọ tọ̀ mà ní kó lead mo ṣáà develop ọlọ́run gbé ọlọ́run fún ó wá ní òun fẹ́ yaṣẹ́ ó ní bá ń tiẹ̀ bó tó bá ti ní ṣòtò tóbi ó máa lọ kọ́ àwọn boys mi lọ àwọn boys yẹn ló wá kó lọ tí Mike Fashakin wá láti ìlú òyìnbó torí wọn ó dẹ̀ kó wọn lọ Amẹ́ríkà àwọn 22 mo wá ṣe rẹ́kọ̀d mi lẹ́yìn ẹ̀ mo dẹ̀ ṣàdúrà fún ọmọ yìí dán wọn ń pè mí wọn ṣàdúrà fún wọn they are okay now lára wọn ni boy Ẹkúndayọ̀ tó interview yẹn ń play guitar fún mi gbà yẹn Samek guitar ló ń play fún mi now ṣé wàá rí bọ́n yẹn lọ mo change style mi gòjé yẹn mo gbé jáde báyìí mo ṣe orí mi má burú yẹn ìgbà táwọn náà gbọ́ lọ́hùn bọ̀dá láyé àṣàwà là ń bọ̀wọ́ yín jẹ́ṣá ṣé mo tó mọ̀ yẹn so nígbà yẹn ọ̀rọ̀ sínú táwọn sọ èmi believe pé ìṣe ló yẹ kí ọ̀kan bí wọ́n rehearsal tó tóbi gan tó dáa gan kó fàyè lẹ̀ kó fi eré lẹ̀ kó wá lọ bí 6 months kó fi torí òun ló ní style ẹ̀ oní keyboard play báyìí oní. ṣé àwọn kan máa ń fún yín sálárì ni. ẹ ó máa prepare ẹ̀ tó máa jẹ ṣé bó iṣẹ́ ẹ̀ ni. ẹ wọ́n yìí lọ ṣe show. àwọn máa lọ show wọ́n máa padà sí rehearsal wọ́n máa lọ show wọn torí òun ní creator òun ló mọ tí torí òun ló mọ nǹkan tí keyboard fẹ́ play ló mọ tí drums máa play ló mọ tí percussion máa play torí tẹ́lẹ̀ náà lórí ace òun ló arrange so many of the percussion. ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè question kan ẹ sọ nǹkan lẹ́kọ̀ọ́ ẹni mi àti Fuji mi mo fẹ́ padà sórí ẹ̀ ace Shinomania dancing time experience ẹ bá mi wo albums mẹ́rẹ̀ẹ̀rin yẹn ṣé the same quality nǹkan tí wọ́n play ní ace táwọn èèyàn fi ń pariwo ṣé wọ́n replicate ẹ̀ nínú the other 3 albums àbí wọ́n experiment wọ́n change ọwọ́. If you asked me èmi rate experience as the best of the collection to some not even ace. I rate even do ace logan. Yes, that's what I'm saying. I rate experience as the best. èmi sọ pé Shinomania. No sori Shinomania yẹn wọ́n fi ọjà. ó jayé òun tiẹ̀ wá rí ayé ace lòun lò ìgbà ace ní Shinomania lò. bí tó bá wo strings work tó wà nínú Shinomania kò tó nǹkan. bẹ́ẹ̀ náà ti kọ́. bẹ́ẹ̀ náà ti kọ́ ọmọ no. inú ace ni òdìkejì ace ni ọmọ bọ̀. ẹgbẹ́ ìjọ́rin Shinomania ni ọmọ bọ̀. no kíní ni ọmọ bọ̀ ace ni ọmọ bọ̀ òdìkejì ace ni sẹ́kọ̀ ace ni. ace kọ́ Ọládélé Babidele ace ọ̀yájà bẹ́tẹ̀ ace ni second side ace agamaro ni wọ́n ṣe ace lẹ́pẹ́. irọ́ ó ti fẹ́ wí. ṣé ká gbowó lè. irọ́ tó bá ti jẹ́ nípa Shinomania. ronú àgàn márùn-ún. mo sọ pé Shinomania nìyẹn kò ṣe ace. ṣé Shinomania ni ṣá ó dàgbé Shinomania ni o. Shinomania ni sá. kíní ni second side ace. Kí ló orin tó fi bẹ̀rẹ̀ tó. The other side ace was. àwọn wọ́n bá ẹ jẹ́. wọ́n bá ẹ ọmọ ènìyàn ló repeat bẹ́ẹ̀ lóòótọ́ ni. tẹ́lifí bá ti jọ oyin báyìí. o ti rí lórí abámú fóònù ẹ̀. Anyway sori Shinomania yẹn approach wọn èmi feel pé ó tún ti wà too percussive. Shinomania. Yes wọ́n jẹ́ kí orin yẹn dún jùjú bí ó ṣe yẹ kó yẹ nítorí pé wọ́n yọ impact Fuji tó wà nù one. wọ́n yọ impact strings kúrò nínú Shinomania ìlú ti pọ̀ ju bó ṣe yẹ kó present ẹ̀. Fuji náà ni. wọ́n sọ pé àwọn ń kọ Fuji. but àwọn ọ̀kan wọn experiment ni wọ́n jẹ́ kí percussion wọn pọ̀ wọ́n load ẹ̀. Yeah. So because of the success is. tí èsì ni so wọ́n load Shinomania gbogbo àti tó máa do dancing time ó reduce but bóyá experience da balance experience wa okay creator wa experience gẹ́gẹ́ bí Simon ti ṣe ń sọ ó máa mú jùjú nínú ẹ̀ dáadáa tí wọn náà mọ̀ pé tó máa mọ̀ pé jùjú ni mò ń gbọ́ yìí ó dáa gan. àwọn synchronized percussion yẹn ó wà ń bẹ̀ kì í ṣe pé bóyá percussion yẹn kò wà lacking rárá but I mean the arrangement was solid. ṣé SSP lè padà tó máa padà kí ni kàn ṣe. Can I tell you something? ṣé o tí ì bá ti ní name tó ti ní name tán ti gbọ́n pa ẹ̀ tẹ́lẹ̀ ó sì lè padà. kò sára tí ó lè dá. ó kàn ní ìdí àti ṣiṣẹ́ ni. bàṣẹ àwọn fẹ́ padà
àwọn náà máa lè dáhùn. ìwọ tó bá ti rí Àkànbí kò béèrè bẹ́ẹ̀ because sórí bó ṣe wà let me tell you something nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀ mọ́ Àkànbí ọ̀rẹ́ mi ni o ẹ̀bùn ní Shina. He's a fantastic ẹ̀bùn ní bó ṣe wà kò sí nǹkan tí ò lè ṣe emèrè rẹ ní pápá emèrè musician ni kò sí nǹkan tí tó bá fọkàn sí tí Àkànbí bá fọkàn sí pé mo fẹ́ jáde padà wà láyé òun máa jáde padà but àti fọkàn sí ni problem báyìí. but again no. torí ẹ̀bùn ni o. ṣe rí ibi tí orin bá ń lọ èèyàn gbọ́dọ̀ ṣe àkíyèsí ẹ̀. It is not enough to be talented or to be well loaded. Èèyàn tún gbọ́dọ̀ èèyàn gbọ́dọ̀ ní strategy. Bẹ́ẹ̀ni. Àwọn bàbá òbí bàbá Sunny. Strategy náà lò. We keep mentioning them but níbi tí impact wọn wà ń sìn social events ni. wọ́n ti ṣe débi tí ó lápẹ̀rẹ̀. so wọ́n ní láti wax any album láti prove anything they don't have anything to prove. torí wọ́n ti ṣiṣẹ́ yẹn sílẹ̀. but àwọn tí ò tó wọn lọ́jọ́ orí they have to continue to be relevant. album máa ń fún yàn ní relevancy. èèyàn lè máa jẹun ta kó máa jẹun ta èèyàn ní fura ní orúkọ ń lọ. akọ̀fẹ́ ìkùn gbàṣọ. èèyàn á rò pé we are always busy but orúkọ ń lọ. tí n bá ọ̀rọ̀ tó sọ yẹn jẹ́ ọ̀rọ̀ tó mú ọpọlọ dání gan tí ọ̀rọ̀ tó sọ yẹn dàbí tí MTN bá láwọn ò ṣe advertisement kí Coca-Cola láwọn ò ṣe mọ́ àwọn mìíràn jáde náà. wọ́n jáde before you know it. wọ́n gbọ́dọ̀ máa ṣe lọ wọ́n gbọ́dọ̀ máa ṣe lọ. so at this age it is not too late for Shina Peters to drop a track. nǹkan tẹ̀mí máa advocate nísìn òun níbi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan you don't have to do an extended long play you can just give us a teaser. àwọn ọmọ ní hip hop náà ń pariwo yìí 3 minutes ní gbogbo ìrìn àjò ìgbésí ayé wọn lórí track kan. okay a mọ̀ pé going by the structure and nature of juju àti fuji 5 minutes will not be too long. yeah. it will not be too long. ẹ wo àánú mo rí gbà. yes it's 5 minutes. Adéorí Ọ̀kìn. it's 5 minutes ó dẹ̀ lọ. 5 minutes. ẹ wo kí wọ́n ti ń ṣe gbogbo kíní yẹn láti gba ṣẹ́rí after Africa yẹn Africa is my father ó ṣe nígbà tó ṣe ibi tó ti wá bẹ̀rẹ̀ sí oní kékeré ìgbà tó ṣe message. ìyẹn náà lọ gan. ológun wúyá ẹ mọ̀ pé ó ti kọ́ nínú orin tẹ́lẹ̀. tipẹ́tipẹ́. ó wá mọ̀ fi ṣe. máa gbọ́ mi Àyìndé adé ẹ. ibi tó ti mọ̀ nìyẹn pé nǹkan tí mo fi sọ pé òun ni Shina Fuji nìyẹn. so in juju iná ó lè work just do a 5 minutes thing. máa forúkọ bo onífújì kan láṣìírí mọ̀ tán bá wo kinní wọn á gbọ́ mo fẹ́ wọ́n ní pé kí la lè ṣe mo ní ẹ jẹ́ kí n produce yín kó jẹ́ 5 minutes bàbá yìí ṣàtàkù wọ́n ní pé long play làwọn fẹ́ ṣe but èmi mọ̀ pé vision tèmi ní kì í ṣe vision pé ẹ fẹ́ ṣe long play mo fẹ́ káwọn èèyàn mọ̀ yín we give them 5 minutes of your best. àwọn sọ pé oní long play làwọn fẹ́ ṣe so a kàn ń wora wa ni because I know what tí mo rí wọn rí. so èèyàn lè máa ṣe nǹkan kan bí wọ́n ṣe ń ṣe láti ogún ọdún kò expect pé o máa get a different result now kò possible ibi tó ní dẹ̀wà kọ́ yẹn Pasuma lè ṣe extended long play Òṣùpá lè ṣe extended because they are still out. ṣé ìsọ nǹkan tí ó fà tí ọ̀rẹ́ mi fi tí Shina Peters má bínú tí mo tún padà lọ́bẹ̀ tó fi relax rè ṣe pé láyé àwọn Shina Peters tó ń jáde yẹn àwọn kan lọ ń kọrin studio wọn á kúrò mbẹ ni wọn àmọ́ bó ṣe ń jáde. ọ̀rọ̀ yìí mo ti bi Àkànbí léèrè rí o mo ti bi record labels àwọn ló máa lọ búùkù studio àwọn náà máa pe artist pé ó yẹ kó wọ studio ìjọba yìí ẹ bẹ̀rẹ̀ rehearsal wọ́n ti sanwó the only thing tí artist ṣe nígbà tí mo rò pé Shina ń ṣe tó jẹ́ wàhálà ni pé kó lọ ya fídíò kó dẹ̀ lọ ya fọ́tò tó máa wà lára bọ́ ó ti tán. mo wá lé Àkànbí lọ́dún kan Shina Peters mo ní kí ló dé tí ó yẹ kó wọ studio náà ó ní láyé tí mo mọ̀ pé ayé gbà yẹn kò dàbí sìn. It's true. mo wá ní kí láyé ìgbà yẹn ṣe mọ̀ pé kò sẹ́ni tó fẹ́ gbówó lẹ̀ wọ́n ò lè tó gbówó lẹ̀ báyìí. because you are very right. bàbá onífújì tí mò ń sọ yìí wọ́n ní wọ́n wá marketer gbàgbé marketer nobody looks for any marketer. Marketer will exist. ẹ mọ̀.
but tẹ́yìn bá ṣe kan tí gbogbo afẹ́fẹ́ tó mìsì wọ́n wọlé wá bá yín pé báwo ni ṣàlejò ṣiṣẹ́ but tẹ́ bá ń dúró yìí pé wọ́n mọ̀ yín ní 1970 kìíní kan ìyẹn ò lè work in sin you have to do something new and nǹkan tẹ́ fẹ́ ṣe tó new yẹn kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń kọ́ láti jọ let us twist some things around let's tweak it for you. tí KSSP bá lè fi owó wọn sílẹ̀ wọ́n á rówó wọn padà oṣù orúkọ wọn ti wà ń bẹ̀. of course kí ni mo ń try àti sọ nígbà tí a lọ sí ọ̀dọ̀ K1 ní March I edit interview yẹn tán so ó ní live play wọn kan tí mo ti ní tipẹ́tipẹ́ bóyá 2000 kí ṣe live play yẹn náà bóyá 2008 or thereabout mo wá ní ok instrumental kan wà bẹ̀ pàdánù wọ́n ṣe abroad ni but live play ni wọ́n record ẹ̀ sí bóyá kí ṣe tàbí nǹkan mo ní ẹ mú díẹ̀ part ibi tí wọ́n ti ń play instrumental yìí nínú live play yẹn tèmi ní lórí cassette ẹ fi sí ibi tí a ti show ilé wọn kankan pé kó ṣáà lè fine bàtà upload video yẹn YouTube sọ wípé copyrighted sound ni material ni and láti dábàdà ó wà lára tó yẹ kí video yẹn pẹ́ kàkàn prank àwọn èèyàn wípé kíní kan crash kò sí nǹkan tó crash so kí ni mò ń fàyọ ni pé gbogbo nǹkan K1 ló ti dówó even live play wọn tó jáde mo mọ̀ pé fọ́tò Fẹlá tẹ bá lò ó máa fún yín ní sign copyright fọ́tò lásán ká má wá sọ sound àwọn Fuji artist ti ń lọ bẹ̀ mo rí SSP náà ní ibẹ̀ pé gbogbo nǹkan tó bá ṣe ó máa padà já sówó but wọ́n láti bẹ̀rẹ̀ láti bẹ̀ ká ní mo lówó sì gbàgbé lẹ̀ pé. mo ṣe program kan lánàá lórí rédíò Facebook wá gbé wá fún mi pé my monetized video wípé àwọn kan claim rights in bóyá 140 kìíní countries pé àwọn ti mute ẹ̀ pé kí n submit kí wọ́n ti ń pè protest or whatever mo ń protest because àwọn artists ẹ̀ ń sọ pé wọ́n claim kìíní wọ́n lè sọ pé mi ò ní right láti play music àwọn àwa tá à ń promote wọn rẹ̀ níbo la ti fẹ́ promote wọn ju orí I know I'm just saying just to buttress your point ara àwọn nǹkan tí ó tún sì lè ṣe àkóbá if care is not taken fún àwọn artists nìyẹn they need to because if they specify to the owners of those platforms pé with the exception of so or tó bá ti alert wọn pé ẹnìkan play orin yẹn o báyìí ni ibi báyìí ló ti lò ṣé ó wà okay tí wọ́n bá ń deny access àwọn náà ń lọ díẹ̀díẹ̀ nìyẹn o. bẹ́ẹ̀ni wọ́n á kàn máa gbé lórí afẹ́fẹ́ tọ̀hún ni bẹ́ẹ̀ni nobody will hear them from here odò ti fẹ́ gbàgbé orísun ẹ̀ nìyẹn. ẹ̀bọ̀ rédíò náà ti ń lọ déédéé. rédíò ò lè fi rédíò wé àwọn èèyàn stream. even at that kó tó di bẹ́ẹ̀ nílẹ̀ wa ilẹ̀ sì máa ta sí our radio will still taba stream orin àwọn artist àwọn náà máa rí owó ẹni tó stream ẹ̀ lè máa rí owó yẹn máa padà sọ́dọ̀ ẹni tó exactly nǹkan tó ń sọ fún mi náà nìyẹn wọ́n ní kò affect. mo fi bó ṣe ó ṣì wà okay at least nísìnyí báyìí kò ní sí pé artist kan sọ pé àṣìṣe marketer kan gbówó wa ó jẹ wá lówó tí gbówó wa là kó túkọ̀ ẹ̀ lọ́nà ọ̀run ó jẹ wá lówó ó mọ̀ pé wàá máa rí paycheck ẹ̀ bó bá ṣe ń ṣiṣẹ́ nísìnyí báyìí àwọn èèyàn tó má lè register ara wọn sórí àwọn platforms ẹ̀ but ìgbà tí SSP wá kọ̀ tó ń tẹ̀lé wá ṣiṣẹ́ tuntun kọ́ ṣe rí pé sọ ẹ̀yin lọ́rẹ́ wọn ẹ bá wọn sọ̀rọ̀ náà. máa pè ẹ pè wọn. because chance wà fún olórin tán wá ti gbọ́ rí. bẹ́ẹ̀ ni. kò sí ni o máa time sí wà fún. just do 5 minutes a short song make sure it is good. kálẹ̀ mi lòun gan ni màá kàn lọ sí mo lè lọ sí márùnún àgàn kíkọ lọ sí àwọn àbí. wọ́n ṣe kan gbà kan tí Kenneth Smith gbé jáde tó ń pè ní techno version ní ọ̀tẹ̀ dáadáa ìgbà tí wọ́n ṣáà ni wọ́n ṣe kọ́ no that's not true. èkó tó ṣẹlẹ̀ àwọn Kenny náà ń fa yẹn nǹkan idea táwọn fẹ́ táwọn fi lè ta nìyẹn bọ́n ṣe kan dá padà sí orí kìkì pẹ́rẹ́ kìkì. wọ́n tẹ̀ ní láti dá padà ṣe rí láti remix orin ọ̀pọ̀lọpọ̀ opportunities ló wà to remix a song but you don't take a whole fish completely out of water and put it on the frying pan ṣẹgẹt ẹ tẹ grill ẹ tẹ yẹyí mọ́ kinní kan náà kó tó di pé ó máa débẹ̀ yẹn
nǹkan táwọn ń ṣe nìyẹn tẹ bá mú orin Shina Peter tí gbogbo ayé ti mọ̀ gíríjìjì kẹ́kẹ́kẹ́ jìjì gíríjìjì kẹ́kẹ́ bó ṣe pé clap lásán. lẹ àdìmọ́ tí mo sọ náà nìyẹn. It won't sound totally strange but it will now sound. ọmọ tó ti fi kọ́ kún. nǹkan tí mistake táwọn chemist tí wọ́n ṣe ni mò ń sọ fún ẹ bí bàkà tó yàn gbé gbogbo kìnìún ẹ̀ kan yọ bóyá wọ́n yan voice wọ́n wá gbé sórí DJ mix. Doesn't work that way. It doesn't work that way. Kò yẹ kó rí bẹ́ẹ̀. So it's something that we need to look at. General kì í ṣe fún SSP nìkan for all artists. Bẹ́ẹ̀ni. Ẹni tó bá mọ̀ pé òun sì fẹ́ wà relevant ó gbọ́dọ̀ máa make sure pé gbogbo nǹkan tó bá ń ṣe tó bá máa jẹ́ pé it will make me gain more attention. Ó gbọ́dọ̀ make sure pé òun ò dúró láti máa ṣe. All right, mo wish pé a máa tún repeat ìjókòó yìí ó dàbí ìjókòó àgbà ni kí lẹ máa ń pè ní ìjókòó àgbà náà. ẹnu àwọn àgbà ẹgbẹ́ kí lẹ ń pè ní ìjókòó àgbà. ìtẹ́nu àgbà tí ń gbóná tí so ẹ̀yin làgbà so èmi ni ọmọdé tí mo jókòó lẹ́sẹ̀ yín mo wish pé a máa tún repeat ẹ̀ but ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé mi mind tá a bá lè rí responses yín through comments and all that ó máa jẹ́ kí a tún mọ ibo ni ká tún sọ̀rọ̀ sí but èmi bó ṣe lọ yìí ó dùn gan mo learn a lot of things. mo tẹ̀ fẹ́ kí wọ́n tẹ̀ take wa up pàápàá jùlọ bọ̀dẹ̀ á sọ pé wọ́n ti kan tó sí Fuji ṣé lóòótọ́ ni ṣé wọ́n ti kan tó sí Fuji. no kì í ṣe pé máa gbọ́ nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé bó ṣe ń ta mí lára tí àwọn tí ò mọ nǹkan kan tó jẹ́ pé irú àwọn ṣàkẹ́ǹsì wọ́n fi jẹun kọ́nsá èmi náà wò pé tí èyí ṣe pé bóyá wọ́n ti nail bó ti yí táyà fi lè jí kẹ́yìn náà wò pé wá yẹ káà náà lọ máa gbowó concert náà because nǹkan wọn yẹn làwọn yẹn snatch mọ́ wọn lọ. Anyway, Dr. Saheed Òṣùpá sọ̀rọ̀ kan fún mi níjọ́ kan tí a jọ ń sọ̀rọ̀ lórí fóònù wọ́n ní wípé nǹkan táwọn ń sọ ni pé ẹ jẹ́ ká fìjà sílẹ̀ èyí tá a fi ń jà kiri yìí táwọn sọ pé ẹnìkan ju ẹnìkan lọ wípé gbogbo àwọn orin wa ní àwọn ọmọ tó ń kọ afrobeat náà ti fi ṣe orin wípé so pé báwo làwa náà ṣe lè jágbà nínú dọ́là yẹn. nǹkan tẹ́mi sọ gan yẹn. earlier this year ni ọ̀rọ̀ wọn àti Portable ṣẹlẹ̀. bẹ́ẹ̀ni irú àwọn ọ̀rọ̀ báyìí pé báwo ló ṣe máa mú sọ fún mi ò ṣe so àwọn náà kò sí báwọn tó ń ṣe afrobeat yẹn ṣe ṣètò wọ́n ṣe máa jágbà ń bẹ̀ case of Adekunle Gold and Adewale Ayuba many people orin yẹn trend kò sí ni náírà kan àbí dọ́là kan máa padà sápò Adéwálé Ayùbá nínú kìíní anyway a lè sọ tán lẹ́ẹ̀kan ṣoṣo ẹ ṣé gan ni Alhaji Sulaiman Adegbenro màá tún máa rí yín bá. o promise pa máa sọ̀rọ̀ Lucky Dube àti Bob Marley. ẹ jẹ́ ká sáré fi yẹn kún mo ń bọ̀ mo fẹ́ wo bí mo ṣe kọ question mi mo ti fẹ́ wo ni bóyá nǹkan tá a lè sọ sí bọ́ ẹ jẹ́ ká sọ náà Lucky Dube jẹ́ artist mi fẹ́ràn gan gidi mo fẹ́ràn ẹ̀ jù yín lọ. irọ́ o the only artist. èmi ti ń tẹ̀lé artist èmi ti ń tẹ ìgbà reggae ni wọ́n fẹ́ràn o ìgbà tó ti ń kọ́ high life wọn tó ti ń kọ́ solo music èmi ti ń ra kẹsẹ̀ tẹ̀ o tó gba change. ìgbà tó ń kọ reggae yẹn tí mo kọ́ gbọ́ mo hate ẹ̀ tó ṣe pé tí mo kọ́ gbọ́ even ní reggae yẹn mo hate ẹ̀ gan pé kí lélẹ́ nǹkan yìí ẹ̀ wọ́n bó ti ẹ̀ ṣe rí ẹ̀ wọ́n bó yẹ ṣe irun ọjọ́ kan ni mo gbọ́ Prisoner ọjọ́ yẹn mo ti wọṣẹ́ ẹ̀ mo realize pé one of the best lyrics ó deep gan. ṣe ni pé òun try láti gbé South African way wọ reggae ó dẹ̀ jẹ́. so question tí mo wá post yìí mo ní pé is Lucky Dube below Bob Marley musically. One of the most difficult things to do in life is comparison nítorí pé Ọlọ́run ò dá gbogbo wa dọ́gba but èèyàn tún ní lè ignore history àti order. If we follow history and order, we will never put Marley below. No. I know, I'm coming. We will never put Marley below Lucky Dube. And if we can never put him below Lucky Dube, then even if it is by hair's breadth, Bob Marley ní edge over Lucky Dube. Don't forget that nǹkan tí a wá mọ Lucky Dube fún, àwọn Bob Marley náà ló bẹ̀rẹ̀. then ṣe dẹ̀mẹ́ tó ń gangan face gangan tó ń kọrin bíi tiẹ̀. ó ń kọrin bíi Peter Tosh. Peter Tosh. You know? So but ohun tiẹ̀ ó wà more refined ó dẹ̀ tínrín. gan. then ó tún wá lo you mention South African spiritual be negro spiritual American negro spiritual music kò ń play pan
flavour òun ni Lucky Dube fi sí wàláì ọ̀pẹ ní ṣéǹbè. that's why tó fi jẹ́ pé bí ìgbà ká pé ó ń kọrin bí ẹni tó ń ráhùn orin ti Bob Marley ó wà syllabic he follows the tone in his singing but Lucky Dube òun ó ń slow ẹ̀ nǹkan tó fi jẹ́ kí bọ́lára ń pé cog ní keyboard tí cog ni tó máa ń pariwo tí bọ̀ ẹ̀ fi modulation ni bọ̀ modulation yẹn ló fi pitch bend ló fi ń ṣe gbogbo kíní yẹn. so that way a rí pé wọ́n mú lọ́tọ̀ọ̀tọ̀. iṣẹ́ kó ní jìtá ẹ̀ ṣe pàǹpẹ́ tẹ̀bẹ̀dẹ́ tẹ̀bẹ̀dẹ́ wọ́n máa ń slow ni tẹ̀bẹ̀dẹ́ tẹ̀bẹ̀dẹ́ ọkọ̀ gbé South Africa music. òun fúnra ẹ̀ náà tó dẹ̀ ń kọrin òun náà ó ń slow last note orin ẹ̀. Thank you. Well, my man slow ni. Whereas Bob Marley sharp. Let's get together and feel alright. To wá pé Lucky Dube ni. Let's get together and feel alright. Ó máa fi melody à South Africa ẹ̀. Ó yẹ kó dùn. Ó máa fi South Africa. Àgbẹ̀ Fuji sẹ́gbẹ̀ Sakara. Bẹ́ẹ̀ ló fẹ́ jẹ́. So any day, anytime, he did well for himself. He had a very, very good message. But táyé máa fi parẹ́ ọ̀gá ni Marley o. Bob bàbá ni o. Well, for me o Lucky Dube. Toro love Lucky Dube no Lucky Dube èmi believe pé anything about resonate pẹ̀lú mi. Mo resonate pẹ̀lú Lucky Dube nítorí pé mo jẹ́ African. Gbogbo nǹkan tó teach gbogbo message ẹ̀ as a Nigerian mo relate pẹ̀lú ẹ̀. He's a good singer for me. I'm not taking anything away from him, but I still want to say that reggae genre ló fi popularize it. But most of the time it sounds the same to me in terms of his sound production. I don't find that in Bob Marley's music. Every track different style, different approach. Nǹkan tó wà lára Bob Marley kò ń ṣe Lucky Dube la máa fi compare pẹ̀lú. ẹ ti gbọ́ Lucky dáadáa ẹ ti gbọ́. mo gbọ́ to an extent. Because ẹ̀yin máa ẹ ti gbọ́ Lucky Dube dáadáa. mind you máa gbọ́ nǹkan tí mò ń sọ kò ní ṣe pẹ̀lú lyrics o. Okay. I'm not talking about the subject matter o. I'm talking about the music style. Okay. Every track in Bob Marley's music is different approach. I'm not talking about the lyrics. Lyrically, I know Lucky Dube has variety of subject to deal pẹ̀lú, but I'm talking about the musical style. Once you hear pound, there is no mistake about it. It's Lucky Dube. More or less, bí Brakatpe ó take it out of UB40. Kini pitch bend keyboard because ṣe ọ pé Bob Marley ò lo keyboard sára. Olo organ but keyboard gangan ni Lucky Dube lò. So mo fẹ́ rántí orúkọ. ayé ìgbà yẹn ni pitch bend dé tó gbà yìí. so wọ́n rí pitch bend yẹn lò. wọ́n yẹn mọ pitch bend lò gan. mo fẹ́ rántí keyboardist yẹn mo follow ẹ ní Facebook. tó máa ń gbèrè báyìí gbà mí ò tó máa ń gbèrè. fantastic ifá àwọn ẹ̀gbọ́n ni àwọn ẹ̀gbọ́n ni Lucky Dube. then Lucky Dube tún wá introduce kìnnì kan Timbaland. wà á máa gbọ́ pátápátá pán kìnnì yẹn lòun tó fi tún trend. but a lè compare ẹ̀ mọ́ Bob Marley o ó jìnnà. there is no reason for it. ó jìnnà gan. so àwọn èèyàn kan wọ́n á kàn jí wọ́n á sọ pé bí ìgbà téèyàn fẹ́ undermine effort èèyàn kan. Síkírù Àyìndé Barrister dé wọ́n ti wà ṣáájú King Wasiu Ayinde but torí pé o fẹ́ proof point pé Síkírù Àyìndé jẹ́ bàbá fún Wasiu Ayinde ṣé yẹn wá mí kó gbọ́dọ̀ wá undermine gbogbo effort Wasiu Ayinde mi kì í ọ máa ń kà mí lára ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. It is not right. Oh, and anybody that is even intellectually inclined will not do that. Because most of the nǹkan tá à ń sọ yìí àwọn pedestrian kí wọ́n ti ń pè speakers ni wọ́n people who believe in argument. We have had a discussion now. Yeah. We have not argued. Ẹni tó bá jẹ́ pé argument làwọn fẹ́ they stand to win. They want to win an argument. In discussion we learn. bẹ́ẹ̀ni o. nǹkan tá a mọ̀ ẹlòmíì á sọ ẹ̀yin náà àtúmọ̀ àfikún ètò mọ̀ but ní argument
nǹkan tí ò right gan ẹlòmíà sọ just to win bẹ́ẹ̀ ni o àwọn kan wà bẹ́ẹ̀. the subject at hand. So for me, I don't pay attention to people who argue, but I listen to people who nbẹ̀lẹ̀ yẹn ti máa kọ́gbọ̀n tó bá farabalẹ̀ wà kọ́ gbogbo ń tà sọ yín sí i pé ìgbà mi máa ṣe báyìí sí ẹ mo tún ká àwọn ọgbọ́n kan tí máa rò pé màá pàtẹ́wọ́ tó bá ti rí tì mí torí o ti lè ju point báyìí ó dẹ̀ máa fún mi lórí màá pàtẹ́wọ́ ṣó mọ̀ bí a fẹ́ kẹ́kọ̀ọ́ ni ẹni tó wo bí eléyìí ní àwọn kan wà tá a sọ sí táwọn tó máa wò ó sí òtí táwọn ní ẹ̀sìn táwọn mọ̀ irú Yusundọ̀ tí mo dárúkọ yẹn sí Salif Keita táwọn ní mi ò gbọ́ rí àwọn tí má dẹ̀ sọ pé òun ni tá a bá lọ sọ lójú àwọn fáǹsì Burna Boy pé òun ní olówó jù lọ Amẹ́ríkà ní gbogbo Áfíríkà wọn á ní rọ. apart from influence ó ti pọ̀ jù. he was even at the point minister of ṣe minister nìkan. tó tún fẹ́ ṣe president Senegal United Nations tún fún ní award kan tó yẹ pé ó ti ara wọn ni pẹ̀lú Fuji indigenous music wọn ni o but ó tètè jẹ́ kí òyìnbó tètè rí he alẹ́ 80s. then nǹkan tó tún tètè help ẹ̀ ní bí ṣe mọ̀ pé kíní instrument tó fi ń accompany orin ẹ̀yẹn ó kò jìnnà sí àwọn tempered string instruments. ǹjẹ́ mọ̀ pé gbogbo ẹ̀ lòun lè mọ̀ pé gbogbo ẹ̀ náà ni kóra lè play ó lè play like guitar play tó bá play mo ti ra tí máa wọ studio mo fẹ́ kó o dá sí mo fẹ́ kí Àgbàlẹ́tù dá sí. kí ni mo mọ̀. no mo fẹ́ kí 5 minutes yẹn kó reach gan torí mo fẹ́ padà sí Àgídìgbò mo ti introduce Àgídìgbò sí mo fẹ́ play Àgídìgbò. ṣẹ̀ṣẹ̀ máa ń sùn ṣá. mo ń sùn then àgbámọ́lẹ̀ kérúbù yẹn máa wà bẹ́ẹ̀ gan. ṣé ẹ ṣáà tún lọ mú four corner samba ṣá. òun náà wà bẹ́ẹ̀. ẹja parí ètò àtúnjókòó ìjó wọn níjó ọkọ àgbà ni kò sọ ẹ ṣe kan tẹ ò wá. Thank you.